Everything's gonna be alright. This is your night tonight. Everything's gonna be. Alright, this is your tonight. Everything's gonna be. This is your night tonight. Everything's gonna be. Everything's gonna be alright. This is your night. Yeah. Hey. Sorry, ma. I'm in the mood of old school. This is your night tonight. I feel like going to old school club. Let's go jig it out. Okay, so good evening, ladies and gentlemen, brothers and sisters, daddies and mommies, friends and family. How you all doing? Happy New Week to us all. Happy Sweet Monday as well. May this week be fruitful. May you be blessed. And may all our wishes be granted. Amen. Shalafi alawa. Shawapa. Shanyoto. Good evening, Obajo. How you doing? How's the family? Ave Maria. Good evening here. Happy New Week. Mommy Aisha Olayinka. Hello, Mom. How you doing? Mommy Kafaya Salami. Good evening, ma. Yes, so good evening to everybody. To all the 17 lovely, wonderful people watching. Good evening and Happy New Week. Sister Leput Mouth Shawapa, good evening. How we all doing? Shalafi alawa. Aku Gbogbo goes. Hey, Mommy Anita, good evening. Happy New Week, ma'am. Bolu Belu, good evening. Good evening, everyone. Thank you all for joining me. Thank you for your support. Thank you for the love. I appreciate you. I appreciate you all. Yes. Good evening. Báwo ló ṣe ń lọ? Good evening, Mommy Toyin Ajayi. How you doing, ma? Ẹjọ́, kí ló ṣẹlẹ̀ online lénìí? Ẹjọ́. Kò tí ì yé mi rárá. Kí ló ń happen? Kí ló ń banging lénìí? Like seriously? Yes, ma. Sure, ma. Sister Han, how you feeling? Hope you're much better. If I tell you, should be, I know you'll be good now. That's why I used to tell you that anytime you're feeling hot, you should go and position yourself for correct doggy. You understand? Now that you collect doggy, show your body no can do okay now. Eh? Sister Han, show your body no can do okay after all doggy to basket. Yes, let's go straight to business. Sister TK, good evening, ma'am. How are you doing? Ben, you see now, come and meet me, come and consult me. Let me, work back consultation, work back in lower me, prescribe for you. If you have headache, you do. There are some things you do. If you have body pains, there are some things you do. You understand? Good evening, Bobby Tomilola Bello. Good evening. All right, let's go to business. Mo rò pé gbogbo wa láti rí heading tí mi kọ sí ibẹ̀ yẹn. Gbogbo wa láti rí nǹkan tá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí. Exactly. Now, ká tó wọbẹ̀ lọ. I watched Abike had a chat today, and honestly speaking, I watched from the beginning to the end. Even from the ones that was being deleted. The first, the second, I watched it. And I watched the third one, which was about 3 hours long, yeah. And honestly speaking, my lovely people, Toba wa the award for
the manipulator of the century. I tell you. Anybody bá dárúkọ, any kankan bá dárúkọ anybody other than Abike. Ẹni tó dárúkọ ẹlòmíì yẹn, ó yẹ ká rí ẹni yẹn ká fún ní ẹ̀ṣẹ́ kí gbogbo eyín fàárí ẹ̀ kó fòyọ dànù. That chat, good evening, Mommy Fola Davis. How you doing, ma? That chat was, amen. Àbí ṣé kò ṣe orí social media yìí ni gbogbo wa wà ní. Àbí ṣé ó níbò míì tí Dorcas Adeyinka ti ń ṣe chat míì tá a mọ̀ ni. Ṣé kò ṣe gbogbo nǹkan tá à ń rí tí Dorcas Adeyinka ń ṣe lórí platform ẹ̀ náà ni Abike ń sọ fún wa lórí platform ẹ̀ ń bẹ̀ yẹn. Oh my good God. Oh my good God. I now believe what Dorcas Adeyinka said the other time she came out, that ẹni tí ò bá stand wẹ̀wẹ̀, tí ò bá dúró dédé, kò lè bá Abike ṣe ẹjọ́, because Abike máa fi manipulations a fi rán ẹni yẹn lọ sí ibi tí ò fẹ́ lọ. Mọ̀mí Olúfúnkẹ́, ọjọ́ good evening ma. As in, mi ò mọ̀ ẹ̀yin tẹ́ bá wà lórí ìkànnì tẹ́ bá gbọ́ nǹkan tí Abike sọ lórí show ẹ̀ lénìí. Tẹ́ bá gbọ́ gbogbo ẹ̀, ṣé mo kàn lanu ha. Ṣé mo kéèyàn gbọ́ ọ̀rọ̀, kéèyàn fetí gbọ́rọ̀ ọ̀rọ̀ ṣẹ́nu fi ha. Ọ̀rọ̀ gbé ẹnu sí position ha láì má pàdé for good 20-30 minutes. Ṣé gbogbo bó ṣe wá ń sọ, bó ṣe ń ju ọ̀rọ̀ sí kábíyèsí ọba Elégèsè ní ká sọ ni. Kí ló dé, kí ló le tó yìí? Kí ló le tó yìí Àbíkẹ́ tó fi jólẹ̀? Kí ló le tó gbogbo eléyìí? Kí là ń fà? Ṣojú ọ̀rọ̀ tá ń fà yìí lọ nẹ. Àbó ní nǹkan mi hidden that you refuse to tell the general public, but you feel the best thing you need to come and do is to come out and start manipulating and changing things. And at the same time telling us how you've been doing this and that to King Elégèsè. I mean, that is so disrespectful. The same you that will come out and tell us, babe, you are fighting for the kings. The same you, look at how you were insulting King Elégèsè and Oni of Ife. I'm not going to say much on that, but I just wanted to point it out to you. Good evening, Mommy Lola Otolami. Oh, Mercy Shirley, it's been a while. How you doing? Uncle Akpayemi Shewakwama. Born Savannah, I saw you ba. As in, kilo le to yoro iti poju, man. So, who are you to now come out and tell us, pay your kombu oba, look at how you washed the kings. But she wash the other king, kilo luko king yen, elekini kon ni king yen, tó ń fi ẹ̀kẹ́ ọba yen, tó kábíyèsí o, tó fi ń fi ṣe, tó fi ń insult ye. The same thing you did today. The same thing you did today. When my dear King Yede, how you doing? Ọ̀rọ̀ yẹn pọ̀. Kò tiẹ̀ yẹ ọbẹ̀rì mọ̀, thank you. Kò yẹ kó jáde láti ẹnu ẹ̀ Àbíkẹ́. You might think, or you may think you're coming out to show people where you don't care. But honestly speaking, fún ẹni tó bá critically listen to you, wọ́n máa rí pé behind all those stuffs that justice for Kinikon, you were pained. It's either you were not welcomed, or they didn't listen to you, or everything you thought you were going to use to cajole whoever you wanted to cajole did not work. And that is why you came out crying and wailing today. Timba gbọ́ anybody bá lanu sọ yí pé Dorcas Adeyinka sọ̀rọ̀ sọ́ba. Mi fẹ́ monitor òun náà lórí ìkànnì yìí. Màá jáde tí ẹni yẹn màá wash ẹ̀, because everybody ní pátá lẹ ti bú ọba. Abẹ́bígbé aláṣàdúrà ó fi àwọn ọba yẹn wash ẹ̀ lánàá. Tí bá gbọ́ anybody bá bọ́ta tó wá fẹ́ máa bá wa tútùkùtù, tó fẹ́ máa sọ̀sọ́kùsọ fún wa pé èèyàn kan bú ọba nítorí pé láti ìgbà tèmi tí ń listen sí Dorcas Adeyinka kò bọ́ta sọ̀rọ̀ sí ọba bí Àbíkẹ́ Adébímpé aláṣàdúrà fi wash ọba yamayama lánàá àti ẹni. Olaramide, how you doing, ma? Hey, Mommy Zibes, Shawapa. This is an insult of the highest order. Ore wo lo ba ṣe fún ọba gan. Kí ló bá ṣàtayé dáyé léèyàn kan tí ń mú èèyàn kan meet tó fi ń fẹ́ra wọn. Who do you think you are? Kò kún ṣẹjọ́ ẹ.
àwọn tó fà ẹ́ mọ́ra because tó bá wo heritage láti ilẹ̀ pé tá ní bàbá Àbíkẹ́ gan ní Nàìjíríà gan kò síbi tó fẹ́ wá sí. Ó máa ń da kéèyàn máa wo ilé èèyàn kéèyàn tó mú wọn mọ́ra. Àwọn ọmọ mi tí wọn ò bá ti jáde láti ilé eré ilé gidi ilé téèyàn lè fọwọ́ tọ́ka sí pé ibi tí mo ti jáde rèé kò máa ń yẹ kó jẹ́rú àwọn ọmọ yẹn ló máa wá mú sínú ọlá àbí ló máa mú mọ́ra pé kán wá jọlà kán wá gba tẹ́gùn ọlá torí pé tó bá fẹ́ kúrò wọ́n máa ń ba bẹ̀jẹ́ ni. Irú ẹ̀ lè tàbí kẹ́ wá ṣe fún wa online lẹ́nu. Good evening, manager. How you doing? I'm not going to talk much about the kings anyway, because the people we're dealing with are highly manipulative. Before I come and say one thing, now they come and crop again. They will come and crop and start saying, "Pé wọ́n ní wọ́n boba." Èmi ò ń ṣe ẹni tó ń sọ̀rọ̀ sọ́ba. Àmọ́ ó yà mí lẹ́nu. Wọ́n ní tá bá rí nǹkan tó ṣe ha náà la fi ń pè pé ha ni mo kàn ń sọ lẹ́ni pé kí ló dé? Ó sọ fún wa pé òun tún transfer owó fọ́ba. Mi gbọ́rú ẹ̀ rí. Ó ń jẹ́ kó máa yé wa pé òun ni central bank ọba tó dárúkọ èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ Àbíkẹ́ ló sọ bẹ́ẹ̀ lórí chat ẹ̀ sá o. Wọ́n mi gbé bọ́dì. Those words are just too much. Come on, man. They are just too much. Kí ló dé? Meanwhile, everything you're saying are nothing but lies. Nǹkan tó yà mí lẹ́nu jù nìyẹn. Kéèyàn dẹ̀ jókòó kó máa manipulate, kó máa cook ọ̀rọ̀ up. Ó fẹ́ sọ dodindi, ó dẹ̀ gbé wá síta fún yín, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dá gbogbo ẹ̀rú. And you people sat there, you were calling in without you thinking. I even heard one of the caller. Hey, thank God. There is a caller that called asking if somebody has sued somebody. And I laughed. When the person said they should contact him if he needs anything, they should do what? What makes you think whatever you're suing, whatever you want to sue or whatever your basis for suing will hold waters? What makes you think that? On kidnapping or no kidnapping? What makes you think it's going to hold waters? Jump gun. Anyway, good evening once again and welcome. I'm welcoming you all to my chat as well. Today we're going to talk about false allegation, murder allegations, and what? And defamation of character. Emi go say Swahili ni ko let rin. Oh, my lovely daddy, how you doing? Good evening, sir. Honestly, daddy, pẹ̀lú gbogbo èyí tó ṣẹlẹ̀ lánàá sí ẹ̀yìn Adébímpé àti Àbíkẹ́, Àbíkẹ́ bá lanu sọ pé wọ́n bú ọba. In fact, oh God have mercy. Tó bá lanu ẹ sọ pé wọ́n bú ọba. Thank you very much for the stars, Mommy Biso. You appreciate. Tó bá lanu sọ pé wọ́n bú ọba lẹ́niwhere. Ẹ dìde tí. Ètò sọ yìí gan ó lè kú. It's all good. Eli Mukuro, how you doing? Oshisofa Alushola Akimade. Good evening. All right, let's go. Now we're talking about false allegation. Okay, murder allegations and what? And defamation of character of Dorcas Adeyinka. By who? By Abike Jagaban. That we all know on Facebook. Abike Jagaban, Olowoshibi, and then straight from the heart. Now, one thing I want you all to understand is this. The same people that are, pointing fingers that Dorcas Adeyinka alleged their foundation of kidnapping and, doing all sort of things are the same people now accusing directly, not even indirect calling Dorcas Adeyinka a murderer. We have all the evidences. You have called Dorcas Adeyinka a murderer more than 100 times on your chats, on all your chats. You have called her, you've used Apayon in Yoruba, you have used murderer in English. You have said all sorts of things. And then you think you have a case when it comes to defamation, a lawsuit. When it comes to defamation lawsuit, you think you have a case? No, you don't. You think you have a case when it comes to the kidnapping stuff? No, you don't. Honestly, Mommy Hajwanish, how you doing? You can imagine. Nobody has the right to what? To accuse anyone of or calling anyone a murderer. You don't have the right to do that.
If you feel big now, you're trying to hide under the fact that she called you, she said you want to kidnap Iyabeji's twins, isn't it? But you have forgotten there is an evidence. We have a concrete evidence of the person who alleged you and Olowoshibi, it didn't even mention Abike. The person mentioned Olowoshibi. Yes, Olowoshibi is working for your foundation, okay? You are aware of everything Olowoshibi is doing because you made us know that Olowoshibi is the manager of operations in your organization, in your NGO. Thank you so much for the tease tissue. Which automatically means that she takes directives from you. She takes commands from you. If you are trying to hide under, Dorcas Adeyinka called me a kidnapper, or Dorcas Adeyinka said I want to go and sell the twins. But we are trying to tell you now, okay? We are going to show you, of course, we've been playing it. We have been playing Baba Abeji's chat. We've been playing Egbon Baba Abeji's chat. We have even been playing Iya Abeji's chat herself, where she mentioned, opened her mouth. Láti sọ fún rẹ̀ pé Olowoshibi fẹ́ ta àwọn ọmọ, ó ti gba 1 million. Abio Mommy Alayomi, welcome on board. Now, if we ask you, you have directly called Dorcas Adeyinka a murderer. That is a direct statement. That is a fact. As far as we are concerned, we're reasonable people. That's a reasonable public. Okay? We understand what it means when you call someone a murderer. Is that not it? Where is your proof? Now, let's go into the definition of what? A false accusation. Let's go into it. So that Ali understand Orotan so. Ali saw that murder allegations. Okay? You have to prove. You know, I keep saying this thing. You have to prove that the crime of murder is committed where a person of sound mind and discretion unlawfully kills, not in self-defense or justified killing, any reasonable creature, mostly a human being. Thank you very much for the star, Mommy Adejumotayo. Hey, Mommy Sina Okwe Abbas, thank you. Do you understand what I'm trying to tell you now? We are going to give you the difference. Because you've been on your chat, because I could hear you shouting, oh, nipa pe mi kidnapper. Oh, so pe gbe mi lọ lasutu fún kidnapper. Oh, so pe mi ni mo fẹ́ kidnap àwọn ọmọ yẹn. Of course you did. We have evidences that prove to us that you have unlawful custody of someone else's wife and kids. There is no law or there is no constitution that says that an NGO has the right to take anyone's family, anybody in anybody's family, into their custody without the family's permission. Kò sí law tó sọ bẹ́ẹ̀ pé NGO ní right ẹ̀. Exactly, Mama Yomidoluwa Sheun. Thank you so much for the stars. We have all evidence. Dr. Adeyinka has all the evidence to back herself up, to prove to the law, to prove beyond reasonable doubt that you actually took those kids unlawfully to your custody. Have you forgotten? There is an evidence here. Mumbo, Ashijo Mashallah, okay, ma. Okay. Mosiri message they say Ashijo Mashallah, that phone hour. I want to re-establish that evidence for you again, Abike. Maybe you don't know. Oh, play evidence in your low chat, but oh, play biti. Iya Abeji ti fi lélẹ̀ pé ó fẹ́ jí ọmọ òun gbé. Ó fẹ́ tà. Ó wá play biti Iya Abeji ti sọ yí pé wọ́n máa ń fóun lóúnjẹ lóòótọ́. We have it all here. Ìwọ gbé yẹn gbégbá court lọ. Sórí complete version nǹkan tó gé àwa náà gbé lọ court fún wọn pé ẹ má wulẹ̀ gbọ́ half. Ẹja fún yín ní full lẹ̀ ní bíbá. Maybe you don't understand the gravity. And I love the fact that you keep coming out, proving that you know how to talk and you can talk to anybody anyhow. If a man like Ikeyan Boya seriously, Boya yẹn débẹ̀ tán. Ọ̀nà ṣe ń sọ yí pé tí ó bá ṣe strike tó fẹ́ ṣẹlẹ̀ Naija. Go to the court and face and tell them
that you have every right to call someone a murderer directly without your proof. Go to the court and tell them you have every right. Because she said she called you a kidnapper, like what you've been saying. But she has a proof because they will ask her, do you have a proof? Yes, I have. You must also present a proof. But unfortunately, you cannot prove the action. See, Dorcas is gogon to fi paya Abeji. You know what I'm saying? It is not for you to come out and start saying, pe lagbaja kan pa yan kan. O gbọ́dọ̀ gbe evidence be ni yen se pa sílẹ̀. O gbọ́dọ̀ jẹ́ kó yé ogbo wọn be pé o ngba tó yí lọ́rùn ló kú àbí gbà tó yìnbọn. Not with this actual case on ground of Iya Abeji. Gbogbo wa la mọ̀ pé you're using Iya Abeji's case to fight. And you just wanted to use it to paint Dorcas Adeyinka. You want to paint her black. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Because you were bitter. You are bitter, you're pained. Thank you very much. Thank you very much. You'll get welcome on board. Do you understand what I'm trying to say? Sister Olaun mi Shewapa. Mombo, ẹ má bínú ẹjọ́ nítorí Ọlọ́run. Mombo. I want us all. Mo fẹ́ tún kíní yìí play. Okay. Ẹgbọ́n nǹkan tí ìyàwó sọ. Ìyàwó ní ọkọ òun wá jà. In the first instance, we are asking you. You are trying as much as possible to cover all those tracks. Hello? We want justice for Iya Abeji. And we are from the basis la wa ti fẹ́ gbé. Àwa ò gbé nígbé tẹ́yìn gbé pé olóyè kíní ẹ̀ o Ọlọ́run gbé mú padà o kíní kan o wọ́n ṣe kíní kan fún o. Àwa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sẹ́. Kò sí bá ṣe fẹ́ ṣe kéèsì tí wọ́n sọ pé wọ́n pè wọ́n lórúkọ. Tá ní bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Àti bẹ̀rẹ̀ náà dẹ̀ náà ní kíni òun nìkan tá ń play fún yín yìí. Did you take Iya Abeji and the kids unlawfully to your custody? Yes or no? Question tá ń béèrè lọ́wọ́ ẹ nìyẹn, Abike. Ṣorí gbogbo ètò wa ń sọ ń ta. She can make kidnapper. She say kidnap. She say do this. Mo fẹ́ kẹ́ ẹ fetí ara yín gbọ́ lẹ́nu Iya Abeji fún rẹ̀. Àti Yewande Alabi nǹkan tí wọ́n bá ṣe ẹ má sọ pé wọ́n ṣe. Ṣóyè yín. Now mo fẹ́ bi yín léèrè máa kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí fídíò kan tẹ́ ẹ ṣe nígbà tí ọlọ́wọ́ ṣíbí tó kidnap. Ẹ ṣe mọ̀ pé ọlọ́wọ́ ṣíbí ló ń sọ fún yín nǹkan tẹ́ máa sọ nínú fídíò yẹn lọ́jọ́ yẹn. Ọmọ Bọ́lá ni how you doing, ma? Okay. Ẹ má bínú, mo ń bọ̀. Ó kidnap yín sí ọ̀dọ̀ ẹ̀ tó fẹ́ jí àwọn ìbejì gbé. Tó fẹ́ láti London, kókó lẹ̀, gbogbo pápásì oúnjẹ ọmọ. Thank God. Now, let me take it again. This is Iya Abeji. Kolomba wa Fonunke Iya Abeji. Why do I want to play some things here? It's because tí bá ṣe ń sọ̀rọ̀, mama back ẹ up pẹ̀lú evidence ń bí. But unfortunately, Abike ò back it ẹ up. Òun náà kọ àwọn kan jáde tá máa play ń bí tá máa ṣe kíni tá máa analyze ẹ pẹ̀lú evidence ọ̀dọ̀ ti tiwa náà. But nǹkan tá jẹ́ kó yé yín ni pé the first one tó sọ pé wọ́n kidnap wọ́n ó sọ pé àlejò òun pé òun kidnap òun la fẹ́ gbé jáde fún yín níbí báyìí. Iya Abeji tẹ́ gbé sínú ilé yín gangan tẹ́lẹ̀ ń tọ́jú pẹ̀lú àwọn ọmọ. Iya Abeji ló wá ń sọ nǹkan tójú ẹ̀ rí níbí báyìí. Bàbá Abeji náà interview Bàbá Abeji mo ti rí. Màá play ẹ̀ fún yín kẹ́ gbọ́ nǹkan tí ó sọ. Kò sí NGO kankan sẹ́ẹ̀. Tó ní constitutional right láti ṣe kíni láti gbé ọmọ lọ́mọ àti ìyàwó níyàwó lọ sí ilé ẹ̀ personal house.
Maybe you guys don't really understand what we are talking about here. You guys do not understand that you claimed your NGO is registered, right? You have your do's and don'ts, isn't it? And I'm sure you have the constitution that backs NGO in Nigeria. There is nowhere tí wọ́n sọ fún yín pé an NGO has the right to take what? To take whoever you want to assist to your personal house that you have not built for the purpose of what? For the purpose of the soul, for the purpose of what? The mission of the NGO gangan tó ṣílẹ̀. It's just like àwọn tó wà ní UK. Ìwọ tó bá fẹ́ dá care home sílẹ̀. Wàá máa sọ fún ẹ pé kó lọ gba ilé. Wàá wá ṣe gbogbo ẹ̀, wàá fit bed, wàá fit door, wàá fit everything tó máa suit the purpose. Nǹkan tó ṣílẹ̀ yẹn fún. Nǹkan tá ń béèrè nìyẹn pé NGO tiẹ̀ tẹ́ ẹ gbé lẹ̀ tọ́lọ́wọ́ ṣe bí gbé ìyàwó níyàwó àti ọmọ lọ́mọ lọ sí ilé ẹ̀. Ta ló fún ní right? Because according to what we have heard and what we have, ọlọ́pàá kan kò fún yín ní right láti gbé ọmọ lọ́mọ lọ sí ilé. What do you call that? Unlawful custody. What right do you think you have? We're still saying it. And then try as much as possible. Láti máa answer yẹn. Ẹ ṣe bí ọmọ kọ. Come out and tell us that under constitutional right, you have the right as an NGO láti gbé ìyàwó níyàwó àti ọmọ lọ́mọ lọ sí ilé yín, personal house yín, láì ṣe pé bàbá ọmọ sá lọ, àbí bàbá ọmọ ti pa yín, àbí bàbá ọmọ lóhùn wà responsible for yín, àbí bàbá ọmọ ò yọjú, kò sí family ọmọ kankan tó yọjú. We are still asking you those questions. The fact that you could not answer has proved beyond reasonable doubt that you took those kids unlawfully. Hello? You don't have a point. We are now asking you, pé proof where that tó fi sọ pé èèyàn kan murderer ni. A direct calling. You are a murderer. More than 150 times on your shows to tin ṣe back to back. You have called her a murderer. You have used Yoruba to call her. You have used slang to call her a murderer. Nǹkan tá ń béèrè lọ́wọ́ ẹ nìyẹn pé where is the proof? Gbogbo èyí tó ń sọ yẹn ò bá wa, ṣé gbogbo èyí tó wá sọ láàárọ̀ yẹn ìyẹn kọ́. Tí mo kó lálẹ́ ẹ̀, òun ni a sọ fún wa tí màyí orí. Oh, sorry. Ènìyàn wọ́n ti lọ sọ fún bàbá àbèjì pé òun àwọn ìyá àbèjì kí n tètè sá lọ kó lọ́dún. Mo ń gbọ́ o. Ẹ máa gbọ́ bí o. Okay. Ṣé get àárín ibẹ̀ yẹn? Kò sí George tó máa gbọ́ nǹkan tí ìyá àbèjì sọ yìí ní pé kí ni? Ọkọ òun tó fóun lóyún tóun fi bímọ. NGO gbé òun kò jẹ́ kí wọ́n mọ ibi tóun wà. Àwọn tó ń bá ṣiṣẹ́ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ rí òun níbi tóun gbé. Lọ́n wá lọ sọ fún ọkọ òun pé ìyàwó àtọmọ ẹ̀ tóun wá àwọn máa rí níbi báyìí. Now what do you call that? Unlawful custody. Kidnapping. Where is the consent? Pé ọkọ ẹ̀ mọ̀ pé ẹ gbéyàwó àtọmọ òun wá sí ilé yín. Ẹ fún wa ní written agreement wo lẹ́jọ́ ṣe níbi tí bàbá àbèjì ti sign fún yín pé ẹ mú ìyàwó òun àti ọmọ òun ẹ máa mú lọ sí personal house yín. None kò sí. That makes it what? It makes your custody illegal. It makes it illegal. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ló fi jàjà yẹn. Ṣó yẹ kí ẹni tó bímọ fún rẹ̀ tó fi okó díẹ̀ bímọ, ẹ má bínú pé mo lo ọ̀rọ̀ yẹn o, tó bí ọmọ fún rẹ̀, ṣó yẹ kó ṣẹ̀ṣẹ̀ wá máa ja ìjà kó tó gbé ìyàwó àti ọmọ ẹ̀ lọ́wọ́ yín torí pé ẹlẹ́yin ní NGO ẹ̀yin fẹ́ bá tọ́jú ọmọ. Question tá ń bi yín ni. Àwọn tẹ́ ẹ fẹ́ gbé ẹjọ́ lọ bá gale ẹjẹ́ Adébẹ̀ ká fèsì ẹ̀sẹ̀.
níbi tí wọ́n ti ń fi law tó ní kálukú máa ṣí law lẹ̀ section this section that section 1 2 3 4 sọ pé ibo ni NGO ti ní right láti separate ìyàwó àti ọmọ kúrò lọ́dọ̀ bàbá láti má jẹ́ kí bàbá mọ bí tó ń kó ọmọ lọ. Kò sí níbi tó ti kò tiẹ̀ síbi kò sí any country tó ń practice irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Òun la ṣe wá ń bi yín ẹ̀yin ní NGO. Did you unlawfully take Iya Ibeji and her twins to your custody? Yes or no? Yes. Unte bá ti ṣe tí bàbá tó ní ọmọ ò bá fún yín láṣẹ. Unlawful custody ni. Tantamount to kidnapping. Why tọkọ ẹni tó ní ọmọ láti wá jà kó tó gbé ọmọ ẹ̀? Ẹ̀gbọ́n bàbá Ìbejì tún jẹ́ kó yé wa pé ìgbà tí wọ́n fẹ́ wá tí bàbá Ìbejì gan wá tí wọ́n sọ fọ́lọ́wọ́ ṣíbí nìkan dẹ OPC jáde. What if táwọn OPC yẹn bá ti mú bàbá Ìbejì jọ yẹn tó nà nínà bòrá tó nà dákú tójú ẹ̀kan yọ tí mú ẹ̀kan téyìn ẹ̀ fọ́ dànù tí gbogbo eyín fáàrí ẹ̀ fò dànù kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Kọ́ wọn máa sọ pé ẹni tó ní ọmọ òun ni wọ́n nà nínàkúnà yẹn ǹjẹ́ wọn ò ní bí NGO pé kí ni wàhálà gan lórí àwọn ọmọ ọlọ́mọ kí ló dé tẹ́ ẹ̀ nà bàbá wọn kí lẹ ti bàbá wọn mọ́lé fún all this while kí lẹ fẹ́ gbà ń bẹ̀ kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ gbà ń bẹ̀ Bolale, something is wrong with you. Now let me answer you. I know some of you will come here. The statement you collected from Baba Ibeji that his lawyer was not there. What do you call that statement? Most of you are very stupid. You're dumb. So you think his lawyer is going to accept that statement from you? Or use your brain. Go and use your brain. You want to interrogate someone. He's entitled to his lawyer. Where is his lawyer when you were asking him those stupid questions? What do you expect him to say when you're asking him questions under duress? What do you expect him to say? Who knows whether I'm going to be a question? Egbe bonsilonu, abegbe bonsilori eni ko ma da yin lohun. O da po de ni e, wo to wa ko comment si ba. Oponu lo ro po fe wa ba sọ̀rọ̀ àbí. Ọ̀gbẹ́ni, go back. Go to court and let him take all those statements to court. Tí a bá ní gbadanu fún yín pé null and void nìkan tó kọ. Ó ṣẹ̀ṣẹ̀ máa ṣe statement níbi tí lawyer ẹ bá jókòó sí. A ṣẹ̀ṣẹ̀ wá máa dá yín lóhùn question tem bí. Kò ń ṣe ìtẹ́ gbé lọ tẹ́ kidnap ẹ láti fọ̀ lọ sí Abuja. Kò ń ṣe ìyẹn la fẹ́ gbọ́. We are all going to court. Nǹkan tá ń bá yín sọ nìyẹn. Gbé statement yín gbé lọ court ẹ ní ṣó ńbẹ̀. Ó dà pé ọ̀dẹ̀ ni yín àbí. Ọ̀gbẹ́ni má change iṣẹ́, má change kíní fún mi jọ. Abegbo, kíní kan as already ṣe kíní kan. Ìyẹn ló ń bẹ sọ. Nígbà tẹ́ mú èyàn tẹ́ ti mọ́lé gbàrà tí ìyàwó ẹ̀ kú. He is not emotionally balanced. He's not mentally okay. So whatever he's telling you at this point, you cannot use it in the court of law. Allow him to rest. Ẹ fún láyé ẹ jẹ́ ká rẹ̀ balẹ̀. Tá rẹ̀ bá ti balẹ̀ dáadáa tán, ẹ ṣẹ̀ṣẹ̀ wá béèrè question lọ́wọ́ ẹ̀. Kò ń ṣe ìgbà tó wà ní morning stage lẹ máa tì mọ́lé lẹ máa béèrè question. Abọ́dẹ̀ nìyí ni. Ẹ má má dá wọn lóhùn. Ẹ sọ fún mi. Àìmọye statement tó máa fàyà dànù. Tó ṣẹ̀ṣẹ̀ máa sọ fún yín pé máa fix date tó máa ní ẹ lọ gba new statement wa. Ó dà pé léyìí ò tiẹ̀ gẹ́. Ọ̀gbẹ́ni bo ni mo wà jàre. Bí mo ṣe ń sọ lọ. Ntí ẹ mo pé máa wà. Ń ka yín lára àbí. Ẹ káàbọ̀. Ṣé ti gbọ́ nǹkan tí Ìyá Ìbejì sọ? Kò sẹ́ni tó fún wọn ní. Bolale Ajala, allow that person that you claimed nudity was shown, allow that person to go and file. There is nothing in nǹkan tó kọ yìí, kò síbi kankan tó ti fẹ́ rinlẹ̀, kò tí ẹ lè move láti bí báyìí lọ bẹ̀yẹn. We are not asking for third party. We are asking for Abike and Dorcas. Lọ́jọ́ ń ṣe show, kò jọ ń ṣe case, kò ń ṣe lomi tẹ́ lọ ń gbé wá. Irọ́ wèrè tẹ́ ń pa káàkiri. Snapchat láti ameni. Bolale, why are you so pained? Don't distract me, I beg. I will not read your comment again. Go Sheila. Lọ kó rẹ̀ jókòó sójú kan. Abẹ́tẹ̀ wá gbọ́. Ẹ wá gbọ́. Abádẹ̀ wo ń sin alóhun professor. Olódo.
àwọn olódo játijàti use the iPhone tó wà lọ́wọ́ ẹ̀ kó fi learn. Ẹ jọ̀ọ́ gbogbo fídíò tí mò ń play dancing sin. Ask your ancestors. So ẹ ti get gba nǹkan tí mo fi tí mò ń gbé jáde fún yín bẹ́ẹ̀ yẹn sìn. Àwọn nǹkan tí mò ń play fún yín, àwọn nǹkan tá ń gbọ́ lẹ́nu ìyá àbèjì gangan. Ìyá àbèjì ò sí London duress nbí. Wọn ò ti ìyá àbèjì mọ́lé. Wọn ò ṣe anything fún ìyá àbèjì. Wọ́n béèrè question lọ́wọ́ ìyá àbèjì ni. Ìyá àbèjì dẹ̀ dáhùn. Nǹkan tí wọ́n ṣe ó ń sọ, nǹkan tí wọ́n ò ṣe ó sọ pé wọ́n ṣe. Do you know what I'm trying to say? So if anybody is saying pé yeah, yes, mommy Titilayo. If anybody is not coming to tell you pé one allege you are for kidnapping, wọ́n sọ pé kíní kan, we have evidence here. Why did you take the kids into your custody without the consent of their father? That's the question we're asking you. Ìyá àbèjì tún jẹ́ kó yé wa pé ẹ máa ń gbé ọmọ òun jáde, ẹ máa fòun nìkan lẹ̀ ńlé. Kí lẹ expect pé kó rò? Ẹ má dá wọn lóhùn. Take all your evidence, take it to court. We are waiting for those evidence, so jàre. Ìyá àbèjì sọ pé máa ń gbé ọmọ òun lọ. A lot of people tẹ̀ tí ń ta lólobó pé the rate tí wọ́n lọ yìí ó ṣeéṣe kí wọ́n ṣe kíni kí wọ́n sell àwọn ọmọ. That is where we got what we're talking. Nǹkan tá sọ ibi tá ti get tí ẹnìyẹn. But we are now asking you, Abike, give us the proof láti pé èèyàn ní murderer. Nǹkan tá ń béèrè nìyẹn tẹ́ ì tí dáhùn. Wọ́n ní elements kó tó lè pèèyàn ní murderer. You must what? You must give us what? You must prove that there is an intent to kill. Kó tó lè sọ pé èèyàn murderer. Ó máa prove ní pé ẹni yìí ó ní intention láti pa èèyàn. Mo guess pé yẹn ló ṣe ń sọ lórí chat ẹ láàárọ̀ yìí pé because Dorcas said tí ìyá bàbá bí ìyá àbèjì bá kú, ìyá àbèjì ẹ fẹ́ pa òun lẹ ṣe fẹ́ ṣe kinní kan, òun ni then that means pé ó ti ní intention. You are not talking to dummies and you are not going to talk to fools in the court of law. They are going to check kí ló bá statement yẹn dé. And definitely, that is not even one of the Nkiniton followers. Okay, reason to you. So Dorcas mo sọ yẹn nítorí pé ó fẹ́ pààyàn ìyá àbèjì later. Àwọn thinking àwọn jẹ̀kọ̀jẹ̀kọ̀ òun nìyẹn. Intent tí on fi ṣe kíní yẹn ló ń bi ẹ́, kíni action tẹni yẹn, kíni nǹkan tẹni yẹn rò tó fi ṣe nǹkan tó ṣe, nǹkan tá ń sọ nìyẹn. Kò ṣe because Dorcas said nígbà tó ń sọ̀rọ̀ ńgbà kan Dorcas sọ pé ṣé ń gbọ́ fẹ́ ṣe wọ́n léṣe ni. Tá bá ní ká wo activities tẹ́ ṣe surrounding ní gbogbo nǹkan tẹ́ ṣe lọ́jọ́ yẹn, we can come to the conclusion. We can do what? We can come to the conclusion pé ó fẹ́ ti ara dé gbogbo extent tẹ́ fẹ́ lọ yẹn because why tẹ́ ṣe máa gbé ìyàwó níyàwó àti ọmọ lọ́mọ? Why tẹ́ ṣe máa gbé wọn kúrò tẹ́ máa ti bàbá mọ́lé? Why? That's the question we're asking you. Injection tẹ́ lọ fún wọn, do we know nǹkan tó wà ní injection ọ̀hún gan? We are asking you. Ṣé a mọ injection tí ẹ fẹ́ fún tẹ́ fún wọn gangan? Ṣé a mọ irú injection? Because according to her, ó ní injection nǹkan tó sọ fún òun nìyẹn. Ṣé a mọ nǹkan tó wà nínú ẹ̀? There are so many factors tó point sí ẹ̀yin gangan fúnra yín. Ju ẹni tẹ́ ń pè ní orúkọ burúkú lọ. False accusation, false murder allegations. It's a punishable offense under the law. Babala punishable offense ni. One thing you have to prove that there is an intent to kill. Okay? Or cause harm to the other party. Tí o bá ti sí any element intent to kill or cause harm to the other party, then that act can never be classified as what? As murder. So ẹ̀yin tèmi, ẹ bá wa enlighten ni wọ́n pé kí ni intent yìí? Kí ni nígbà tẹ́ máa gbogbo ṣáàtì tẹ́ ṣe àti gbogbo tẹ́ ti ń pariwo pé murder. Have you been able to bring out the intent or what the person did to cause harm to the party?
What you are telling us is compromise care, compromise care. What do you even understand by the word care and compromise? What type of care did you give to Iyabeji when she was under your own foundation? Do you think that you're going to tell the court of law that you cared for her by what? By allowing Iyabeji to live with you? But Iyabeji made us know that I'm coming. I'm coming. I'm coming. No. Ibi tí bàbá Iyabeji ti sọ pé ẹ ń lò òun bí ẹrú ni. Kò yé yín? Ẹ ń lò òun bí ẹrú. That is what Iyabeji said. So taba bere lọ́wọ́ ti yín pé your own care. Now give us an insight into how you've cared for Iyabeji when she was with you 2 or 3 years ago. Give us a panorama of it. We are interested. We want to know. Oh, you took her to the hospital. How many times did she go to the hospital with you guys? Just once. Hospital tell them, you go and sort it out with them. Okay. Iyabeji Tamo has always been a lean person. Iyabeji from size 16 or Jabosi size 8. Iyabeji has always been the lean person. Kosonra, Kotiri, o wa bito wa nbe noni. Gbogbo family wọn náà tẹrí mi ò rẹ́ni tó sanra. Ìyá Iyabeji gan ó ti rin. Ṣẹ́gun tẹ́ ń gbé káàkiri gan ó ti rin. Àwọn àbúrò Iyabeji tẹ́ ń show fún wa gan wọ́n ti rin. Kò sẹ́ni tó sanra family wọn. We want to see the evidence of bẹ́ẹ̀ ṣe tọ́jú Iyabeji under your care. Àwa náà gbé titi wa sílẹ̀. Ṣùgbọ́n yẹn gbé ti yín sílẹ̀. Question tá ń bi yín nìyẹn. It is not for you to come out and start manipulating the general public. Atọ́jú Amuloba Beach, Olo Atikan, Olo Barakuda, Okrombe, Olo Sonikan, Olo Victoria. Ìyẹn kọ́ la fẹ́ jẹ. We are asking you, báwo lẹ ṣe tọ́jú Iyabeji? Iyabeji jẹ́ kó yé wa pé ǹjẹ́ kó máa fọlẹ̀, ǹjẹ́ kó máa fọ toilet, ǹjẹ́ kó máa fọ ajá, kó máa fọlé ajá. Ó sọ débi pé lára àwọn lẹ́yìn àwọn tó wà nínú ilé yẹn tó jọ ń gbé gan sọ fáwọn pé ṣé wọ́n mú ẹ wá síbí fún ẹrú ni? Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ lẹ́ni tẹ́ sọ pé fẹ́ ṣe láàánú. Ta ló compromise care nínú àwa àtẹ̀yìn? Ẹni tẹ́lẹ̀ fẹ́ ṣe láàánú báwo ló ṣe wá di ọmọ ọ̀dọ̀? Then Abike said something about Dorcas mentioning modern slavery. Oh yes, of course. Ọmọ tẹ́lẹ̀ fẹ́ tọ́jú tẹ́ sọ di ọmọ ọ̀dọ̀. Kí ló ń pè? Kí ló ń pọ ọmọ ọ̀dọ̀? Slavery kọ́ ni. Slavery ni ọmọ ọ̀dọ̀ náà. Tó bá lọ mọ ọmọ ọ̀dọ̀, ẹ yá fàbọ̀ fọ kíní kan. Slavery ni. Modern slavery ni. So, eléyìí ò ṣe ọ̀rọ̀ pé bóyá wọ́n ní wọ́n yọ sọ ọ̀rọ̀ tá gbọ́ lẹ́nu Iyabeji, òun la fi dá yín lóhùn, òun la fi sọ̀rọ̀ padà. Àwa ò lọ rí àhesọ, a lọ sọ pé nǹkan báyìí, a lè sọ pé kò ń ṣe nǹkan báyìí. Nǹkan tí ẹni tí ó bá yín gbé, tí ó àkáùntì tó fún wa, òun ni àwa ń sọ. Then when you come out to now tell us pé àwa làwa rí last, that is a big lie, Abike. Olowo Shibi was in contact with the family. The question we are asking Olowo Shibi is what? Olowo Shibi mọ̀ pé ara Iyabeji ò yá. Yes or no? Yes, she knew. Ṣẹ́gun jẹ́ kó yé wa nínú interview tí Olowo Shibi lọ ṣe fún wọn nílé wọn ní Ìbàdàn. Ṣẹ́gun jẹ́ kó yé wa pé ìgbà tí wọ́n sọ fún òun pa ara Iyabeji ò yá, òun pe Olowo Shibi òun sọ fún. Now, who is in contact with that family? Koto di polo Ọlọ́run pé Iyabeji padà Olowo Shibi, your NGO, wọ́n wà where? And this is the same project you told us that you've answered 2 years ago. When we answered in October 2023, we did not look back, but we left a note. We left a note and a voice. If you need us, contact us. Do you understand? And that is what NGO in Kota wa fún nìyẹn. I will draw on you more projects for long. When we give you everything you want, we move on. We have done so many projects. I keep saying it. Balikis is one of them. Damola is one of them. There are so many. Tati Shelodi Olomode.
kò sí èyí tẹ́ ẹ gbọ́ pé àti anybody no family wọn mọ́lé. Ó ti èyí tí wọ́n lo ọpọlọ tán fi gbowó gan. We still did what we want to do and then we move out. And then we did what? We move out. Ẹ bá mi ṣe red dead so that my block it. We are asking you. Tell by to get evidence. Ẹ lọ kó evidence yín papọ̀. Prove to us báwo lẹ ṣe tọ́jú ìyá Ìbejì. Nta ń béèrè lọ́wọ́ yín nìyẹn. Ṣé rí gbogbo parts of evidence tẹ́ ń kó pọ̀. Níbi tí Dorcas sọ pé tó bá bí kíníkan ìwọ náà ti sọ nǹkan tó ju bẹ́ẹ̀ lọ fún Dorcas Adeyinka. Ìwọ náà ti sọ pé tó bá tó bẹ́ẹ̀ kó wá sí Nàìjíríà. Ìjọ tọ́lọ́wọ́ Síbí lọ tó lọ attack Dorcas Adeyinka lóòtẹ́ẹ̀lì ní Radisson ẹjọ́ tẹ́ bá mi rí fídíò yẹn bá ń send ẹ̀. You came on a live chat, Abike. You were telling Dorcas pé tó bá bíbà bẹ́ẹ̀ dá pé kó bọ́lẹ̀ nínú hotel room yẹn kó bọ́sta kó wá bọ́ lọ́wọ́ Síbí nínú hotel dormitory. The question is kí ló lọ́wọ́ Síbí wá lọ bẹ̀ lọ́jà lọ attack. Ọlọ́wọ́ Síbí gbé acid dání ó lóun máa dá lé Dorcas Adeyinka lórí tó lọ attack ẹ̀ lhotel. What do you call that? Àbí kò tó sọ fún wa lórí live chat kọ́ nìyẹn. Ó ní tó bá bìdá kó máa bọ̀ ńlẹ̀. Ó tún fi mọ́tò kan hàn wá. Ó lóun gbé mọ́tò yẹn wá. Olóríṣiríṣi nǹkan ló wà nú ẹ̀ pé kí Dorcas bọ́ síta. Ṣẹ́ńjí oyin náà lẹ wá débẹ̀ yẹn. Ṣẹ́ńjí oyin náà lẹ wá débẹ̀ yẹn. Kò yé mi. I know your pain, Bọ́láńlé. Pẹ̀lẹ́ má bínú. Mo ti understand ẹ̀. Oh, kí ni mo fẹ́ ṣe fún kíní yẹn? I'm supposed to be able to. Yeah, can you burn it down? Mwani. Oh God. Oh God. Thank you. Okay, thank you. Moti said to it. Show ye nǹkan tí mo sọ. Mo ń gbé kíní yẹn bọ̀ ni o. So a ti sọ fún yín pé intent, right? Tó bá ti lè fún wa ní tó ti lè prove intent àti harm tí wọ́n cause other party. Then we cannot be talking about what? We cannot be talking about murder. You understand? Kò ń ṣe pé kẹ́ má ní any evidence. Kẹ́ wá bọ́tà. Kẹ́ wá máa accuse èèyàn. Falsely accusing and then defaming the person's character. Now, what do we understand by false accusation? Abike. It is when an individual accuses another of having committed an offense when they have not done so. That is called false accusation. We did not falsely accuse you. We got the proof. We got evidence from Iyabeji. The same woman whom Olowo Síbí, who is the manager of operations in your NGO or under your NGO, unlawfully kept in a house, subjecting her to isolation. In your long pale isolation. You know when you use your grammar at times, you don't really sit down and think. Isolation. Ta ló isolate Iyabeji, Olowo Síbí ni. Ó gbé Olowo Síbí kúrò ní family ẹ̀. Ó gbé lọ sínú ilé ẹ̀ ní Kòròdú. Láti Ìgàndò, ó gbé lọ sí Kòròdú. Isolation. Ó isolate Iyabeji. Hello? Kò jẹ́ kọ́kọ́ ẹ rí. Kò jẹ́ kẹ́ bí ọkọ ẹ rí. Now, you cannot come out and tell us, pé, okay, after all, ẹ̀gbọ́n ẹ̀ mọ̀ bẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ò kì í ṣe party. Nínú nǹkan tá à ń sọ yìí. Yes, ọmọ bàbá ọmọ ìyá ẹ̀ ni, family. But ẹgbẹ́ ò ní àṣẹ lórí àwọn ọmọ tó bí. Go back to the Nigerian Constitution and learn. Do you understand? Go back to the Nigerian Constitution and learn. So if you're coming out to tell us where you've gone to the family said you should take 4, they will ask you. What about the family of the father? Have you been there? Did you get that consent to take their own kids? The answer is no. Unlawful custody. Short to the big boy. Boy. Thank you very much, Mommy Bumi Adams. Thank you so much, ma. Yeah. You can call it that too. So, àwa ò kí ń sọ̀rọ̀ láì má ṣe pa evidence. Ẹ̀yin ni kẹ́yin gbé evidence murder jáde fún wa ńsìn. Do you understand what I'm saying?
Now, the problem now we now have is the first accusation Tawa became Bele is because they believe they have a platform and then they can go ahead, you know, she can sit there for hours and start talking and talking, repeating and repeating, changing words, changing proverbs, changing verb and whatever. And then by so doing, you are now projecting, you are promoting all sorts of, you know, all sorts of dirty things on the person. So it will not be your own words against the other person's words. Do you understand what I'm trying to say now? Wherever it is, whether you post it online, or boy you gbe sórí newspaper, or boy you ṣe pé kíní kan, anywhere to bá ti ṣe false accusation, it is an offense. It is what? It is an offense to the carry sentence. O ṣe kíni, o carry sentence. Irú èyí tẹ́ ń sọ tẹ́ ń pariwo murder. You are accusing Dorcas Adeyinka wrongly. You're calling her a murderer, calling her all sorts of things. You're not only defaming her character, you're also slandering her as well. You're painting her black. Lójú àwọn èèyàn. Etí tó gbọ́ àlọ́kọ́ ló máa gbọ́ àbọ̀. At the end of this, tí gbogbo ẹ̀ bá tán sìn. Wọ́n wá di pé ẹlòmíì tó bá gbọ́, wọ́n ní aṣọ ọmọ tó sọ pé pààyàn lọ́jọ́ sí kọ́ ni. And you don't have evidence for everything you're doing. One béèrè pé kí ló dé tó pé yàn pààyàn. You're bringing shows of where she's talking and then she's saying yes. Wọ́n lè fẹ́ kidnap àwọn ọmọ, wọ́n lè fẹ́ jùjọ àwọn ọmọ. Ọ̀rọ̀ tí ìyá àbèjì sọ fún wa ni. Ìyá àbèjì ló ní ọmọ, òun ló bí ọmọ, òun lè mú sínú ilé yín, òun ló rí wájú, òun ló rí ẹ̀yìn. Òun dẹ̀ ló jẹ́ kó yé wa pé òun ò gbélé yín mọ́ o. Have you forgotten? Olówóṣíbí told us pé ìyá àbèjì kúrò nílé àwọn 2 years exact. Ní zone 2 ni wọ́n ti sọ yí pé ṣó máa tẹ̀lé Olówóṣíbí lọ àbó máa tẹ̀lé àwọn family ọkọ ẹ̀ lọ. Ìyá àbèjì dẹ̀ sá fẹ́mi ẹ̀. Ó sá 440, ó sá lọ, ó ní ọ̀dọ̀ àwọn bàbá àbèjì lòun máa lọ. Tó bá jẹ́ pé ó ń gbádùn nílé yín lóòótọ́, she would have preferred to follow you guys. Ó dẹ̀ ń jẹ́ kó máa yé wa pé àti owó àti aṣọ pẹ̀lú everything tí Dorcas Adeyinka, Mọ́mì Jókòó Tádé Adams tí wọ́n rà fáwọn, wọ́n ní gbogbo ẹ̀ lẹ́ẹ̀kọ́ lẹ̀. Ẹ̀ẹ̀kọ́ owó ìyá àbèjì sílẹ̀ 2 years. Ṣùgbọ́n you were aware pé ó sick. Kí ló dé tẹ́ kó wẹ̀ fún? Kí ló dé tí ẹ kó wò ìyá àbèjì lé lọ́wọ́? Kí ló dé tó Olówóṣíbí promise pé òun fẹ́ gbé ambulance wá? Kí ló pe landlord fún pé òun fẹ́ gbé ambulance wá? Àwa tí a drop ìyá àbèjì, tó atọ́jú ìyá àbèjì tá dé wò pé in October she needs to move on. Kí ọkọ ẹ lọ, ó ti lọ wáṣẹ́. Ọkọ ẹ dẹ̀ ti sọ pé okay, òun máa tọ́jú ìyàwó òun. All well and good. You don't fight, you don't struggle. Kí èèyàn bá àbálò oní nǹkan àbálò máa sọ, ó lè bó ní nǹkan jà. Ó bẹ́ńtẹ́ kò bẹ́ńtẹ́ ọkọ ìyàwó máa ṣe lọ́ọ̀dì ni. No matter size tó bá wà láàrin ẹsẹ̀, ó sì máa ṣe lọ́ọ̀dì náà bẹ́ẹ̀ náà ni. Òun ló lọ́mọ ẹ̀, òun ló ní ìyàwó ẹ̀. Òun ló lọ́mọ exactly Mọ́mì Fúnkẹ́. Òun ló ní ìyàwó ẹ̀. Tó bá kọ tó bá sọ ni. Okay fine. Lọ wáṣẹ́ àmú ọmọ ẹ̀ àti ìyàwó wọn á lọ sọ́dọ̀ mọ́mì ẹ̀ ní Ìbàdàn. And that is what we did. At the drop note, afohùn sílẹ̀. If you need our help, contact us. Bó ṣe ń rí nìyẹn. A kì í ṣe oore ranjú mọ́bẹ̀. Jókòó pa síbẹ̀. No. Olówóṣíbí ni kó wá ṣàlàyé fún wa sẹ́. Kí ló wá dé ọ̀dọ̀ family yẹn again? She has always been in their lives. She has always been using Ṣẹ́gun láti máa trail wọn káàkiri. Ibo ló wà, kí ló ń ṣe, kí ló ń jẹ, kí ló ń mu. Ṣẹ́gun fún rẹ̀ ló lanu ẹ̀ sọ nínú interview tó Olówóṣíbí lọ ṣe fún wọn. Kò ṣàwa là wá ṣe interview. Olówóṣíbí náà ló gbé interview lọ bá wọn. Ó ní fún gbogbo ìgbà tí ìyá àbèjì ò sí lọ́dọ̀ Olówóṣíbí mọ́, òun àti ìyá àbèjì, òun àti Olówóṣíbí àwọn jọ ń sọ̀rọ̀. Which makes everybody, the general public, to believe that what Olówóṣíbí á ti sọ fún Ṣẹ́gun pé àbúrò ò sí lọ́dọ̀ mi mọ́ o. Ẹjọ́ ṣé Ṣẹ́gun ò wá fi ijọ́ kan béèrè lọ́wọ́ Olówóṣíbí pé ibo làbúrò mi wà ni.
ń gbádùn mi bí mo ṣe ń sọ lọ. The same Ṣẹ́gun who is coming out tí wọ́n ń lò sí tó ń sọ̀rọ̀ tó ń sọ̀sọkúsọ tó ń bú wa tó ń sọ pé èèyàn kan lo àbúrò òun èèyàn kan fi àbúrò òun rúbọ gbogbo ẹ̀ náà ló sọ gbogbo ẹ̀ la ní ń pamọ́. Ṣé ó fẹ́ sọ fún wa kọ́lọ́wọ́ sí bí ó sọ fún òun ibi tí àbúrò òun wà àbí báwo ló ṣe máa lọ bá ẹni tó lábúrò ẹ̀ wà lọ́dọ̀ ẹ̀ tó dẹ̀ sọ fún ẹ pábúrò òun ò sí lọ́dọ̀ ẹ̀ mọ́ kò dẹ̀ sọ fún ẹ ibi tí ó wà. Bàbá ńlá rọ ni òun la ṣe sọ yìí pé ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí dé ibi tó fẹ́ dé sẹ̀. Justice for ìyá àbèjì ṣé mi ò wá mọ bí Tàbíkẹ́ ti gbọ́ ibi tó ti ń sọ pé wọ́n ní kán wá parí ìjà àbí wọ́n ní kọ́rọ̀ yìí má lọ anywhere. Àwo ò sá fún anything. Àwo ò hide anything. If Dorcas Adeyinka is not saying anything, it's because she knows what? She knows when to talk and when to keep quiet. It's so simple. No more, no less. Wọ́n nígbà míì máa ń wà ìwọ náà máa ń sọ Àbíkẹ́ náà onígbà míì máa ń wà ọ̀rọ̀ máa wà wá decide láti dákẹ́ wá wò pé wọ́kẹ́ ìwọ ní máa bọ́tà láti wá máa pariwo anyhow now àbí the same thing strategy yẹn náà ni Dorcas Adeyinka ń lò nothing more. Tí ò bá sọ̀rọ̀ ẹ ní kíní kan tó bá tún sọ̀rọ̀ ẹ ló ń sọ̀rọ̀ kí lẹ fẹ́ kó ṣe ó dákẹ́ fún gbogbo yín sí ó ń wò yín rùn bẹ́ẹ̀ ọkàn yín ò balẹ̀ bẹ́ẹ̀ lẹ ń sáré kàbàkàbà kí ló bẹ́ẹ̀ lẹ bẹ̀rẹ̀ sí ní yí irọ́ lẹ ń mú irọ́ lẹ ń parọ́ jọ iye oníyà tó ń gbádùn ara ẹ London ẹ ló wà níbì kan ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run tẹ́ tó máa gbé irọ́ bàǹtàbàǹtà sílẹ̀ kẹ́tí ẹ jókòó kẹ́ rò pé irọ́ yìí ṣó make sense ṣá tí n bá gbé síta dó àwọn ọ̀dẹ̀ òpònú àgbà òfò kan wà tán ti bá yín gba irọ́ yẹn o tán ti ń pariwo òfò kiri lánàá àmọ́ ṣé ẹ jókòó ṣe ronú ṣá pé ìjọ tẹ́ bá létà rí pé bàbá ńlá rọ́ làbíkẹ́ ti ń gbé jáde fún yín báwo lẹ ṣe fẹ́ fi ọ̀nà ẹ dẹ̀ ti bọ́ta ẹ ti lọ jambla talk ẹ ti da gbogbo ẹ̀rú ó sú mi o ṣé tí understand nǹkan tí mo sọ false accusation it's a criminal offence when you accuse someone wrongly and you do not have a proof for it. Then the person has the right to sue you. I swear, why they share one? Why lo say one, especially to bajor or murder case? Because you will have to prove. The same thing for defamation of character. Do you understand? Now, the defamation of character, in funny. All you need to do is just to speak. It doesn't have to be written or posted online. Just come out the way where Abike has been talking. Just come out and say it. Do you understand what we're saying? Slander, ohun to ba she spoken false accusation. Libel, ohun written statement. Boyo ni article to loko, ra àwọn article ti to lo degba mi kojo. That one is libel. To baski. To kojo síbẹ̀. Èyí t'Abike ṣe slander ló ń pè, spoken false accusation. Coming out to say Dorcas Adeyinka is a murderer. Without told any proof. So the only proof they are going to tell us on the court of law is that what? Dorcas was the last person that took care of her. And she was under Dorcas' care. And again, and Dorcas said she's going to take care of her. And again, and Dorcas said she got it. A proof te fe lo kole. Te fe fi defend ara yin pe pe murder ni. Maybe you do not understand. The way that you shen karamasiki kidnapping. Ohun náà làwa náà shen karamasiki murder case ten spy. Àmọ́ kan lẹ́sẹ̀, ìkan ní weight jù kan lọ, òun ni murder tẹ́ gbé lẹ̀. Òun ni kíni? Òun ni murder tẹ́ gbé lẹ̀. We have proved to you beyond reasonable doubt. You took those kids. You took them unlawfully. Kò sí ọlọ́pàá tó gbé ọmọ fún yín. Ẹ̀gbọ́n bàbá àbèjì jẹ́ kó yé wa pé ńgbà táwọn débẹ̀ ní ọjọ́ kejì pé ọmọ àwọn dà táwọn pe ọlọ́wọ́ síbí. Right wo lọ́wọ́ síbí ní láti block wọn. Maybe you guys do not understand that your action tẹ́ ṣe gbogbo ìgbà yẹn, gbogbo ẹni meaning under the law. Ògbéyàwó níyàwó àtọmọ lọ́mọ sínú ilé, òun block number wọn, ó jẹ́ kó má address ẹ, jọ́ torí tọ́lọ́hun, kí ni nǹkan tó rò pé ó ń ṣe? Kidnapping ni.
unlawful custody. O lè lo aborin náà fún, but let us ẹ jẹ́ ká tójú Adeyinka unlawful custody ló ṣe, ó gba consent. Wọ́n tún pè ẹ́ ní pé kó gbé ọmọ wá, ó tún dá wọn lóhùn. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹnu ọmọ ìyá ọlọ́mọ gangan láti gbọ́. Òun dẹ̀ ládẹ̀ ti fi ń kọ̀yìn. Kí ìyá ọlọ́mọ gan tó kó tó di pọ́lọ́hun pè sọ́dọ̀, òun láti sọ fún yín pé nǹkan báyìí lẹ ṣe fún wọn tí ò dáa. Kò ṣe pa sọ lẹ́yìn ẹ̀. Kò ṣe pa ṣe kíni, kò ṣe pa sọ lẹ́yìn ẹ̀. Ẹ̀yin lẹ́yìn wá fi ikú ẹ̀ lẹ́yìn fẹ́ fi wá ń jà. Lẹ wá fi ń pe orúkọ burúkú fẹ́ lòmíì. Lẹ ń accuse èèyàn wrongly. Lẹ ń pè èèyàn ní murderer. Ẹ̀yin lẹ́yìn máa wá prove fún àwa. Action tí a ṣe tó fi fa ikú onítọ̀hún, òun lẹ máa gbé jáde. Ẹ dẹ̀ gbọ́dọ̀ gbé intent. Ẹ gbọ́dọ̀ fi intention ní pé action yẹn o, ẹni yẹn mọ̀ ṣe action yẹn ló fi pa. Abẹ́rù pọ́rọ̀ kékeré nìkan tẹ́yìn gan ṣe. Ṣé kidnapping? Bring your evidence. Why did you say I kidnapped? This is my evidence. This is what I heard from the mother of the kids. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé gbogbo ìgbà yẹn ńkọ́, Dorcas Adeyinka was fighting for what? For justice. She was fighting fún bẹ́ẹ̀ ṣe fún Sister Joko Tade, tẹ́tí Sister Joko Tade mọ́lé. Àwọn àgbòfò kan wá lanu kan. Wọ́n láwọn like Sister Joko Tade, àwọn sọ fún pé kó má ṣe nǹkan tó ń ṣe mọ́. Ṣùgbọ́n wọn ò lè sọ fún ẹ̀yin pé ìwà burúkú, ìwà òṣìlẹ̀wù, tẹ́ ẹ lọ parọ́, tẹ́ ẹ lọ fẹjọ́ Sister Joko Tade sùn ní police station fún fraud. Sọ jíjẹ́ kó yé wa bẹ́ẹ̀. Right wo lẹ rò pé ní? After all, Sister Joko Tade lórí ìyá àbèjì ló gbé wá. Right wo lẹ rò pé ní láti snatch ìyá àbèjì látọwọ́ Sister Joko Tade to the extent tó jẹ́ pé ẹ wá ní kó máa ṣe recording, kó máa bú Sister Joko Tade. Gbogbo ẹ̀ la ní lọ́wọ́. Gbogbo ẹ̀ lẹ́yìn náà máa lọ prove. Báwo ni NGO yín ṣe come across ẹni yìí gangan? And don't come and tell us pé because you are registered you have every right. Hello? That is not under the Constitution. That you are a registered NGO does not give you the right. Láti snatch project tẹ́lòmíì ṣe. Hello, Nigeria Tower of today. Oh, need that to register. Tó bá jẹ́ pé o bá fẹ́ ṣe charity fèyàn. Tó bá ti ń di pé a fẹ́ máa go big lórí ẹ̀, a bá fẹ́ máa ṣàwọn nǹkan kan, a fẹ́ ní office, a bá fẹ́ go international. Òun la máa sọ pé okay, I want to go and register. I want to go and do this. I want to go and do that. Because ẹ fẹ́ ṣe ní ṣe pé you want the government to recognize you, to know you. But ìyẹn ò sọ yí pé kéèyàn má ṣe charity fèyàn. Any bá ní platform, you can do anything to help anyone. If it means raising funds for anybody on your platform, you have the right. Kò sí law tó sọ yí pé kéèyàn má help èèyàn through platform that you have to be a registered NGO kó tó lè help èèyàn. Kò sí any law tó sọ bẹ́ẹ̀. So Sister Joko Tade has every right as a Nigerian citizen láti help èèyàn pẹ̀lú kíni, pẹ̀lú kí ló ń porúkọ ẹ̀ jàre, pẹ̀lú platform wọn, irrespective of whether she is an NGO or not an NGO. Tàbá wá fẹ́ sọ di ọ̀rọ̀ who knows who. Ìgbà náà ṣe máa sọ pé after all, it's not as if you are registered. If to say you are registered, you could have used the foundation account to be collecting the money. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa lo àwọn ọgbọ́n àlùkọ́rọ́ yìí yẹn. But on the normal scenario, tí bá rí yàn tí mo wò pé ìyá jẹ́ ń jẹ́ o, mo lè ná ẹ̀yin tèmi, ẹ dẹ̀ jẹ́ ká help ẹni yìí, kí n dẹ̀ help ẹ̀ kí n gbójú sàn. Do you understand what we're trying to tell you now? Ẹ̀yin lẹ́yìn lọ gba ẹ̀yin lẹ lọ gba ìyá àbèjì lọ́wọ́ wọn. Ẹ dẹ̀ report Sister Joko Tade, ẹ jẹ́ kó Sister Joko Tade ojú wọn fojú Sister Joko Tade rí máa bó. Kò máa sẹ́ anybody tó sọ ọ̀kan nípa ẹ̀. Kí ni Dorcas Adeyinka ṣe fún foundation yín? She didn't do anything to your foundation compared to nǹkan tẹ́yin ṣe fún Sister Joko Tade. You're claiming she reported you. She said you're kidnapping. Ani ẹnu ìyá àbèjì ṣe òun la wá ti gbọ́. Òun dẹ̀ láti play fún yín yẹn.
ó ní ẹgbẹ́ ọmọ òun ọkọ òun ò mọ bí tí òun wà àwọn tó ń bọ́kọ òun ṣiṣẹ́ lọ́n wá kólẹ̀ lọ́n rí òun níta wọ́n tún wá béèrè lọ́wọ́ Síbí pé kò ṣe yá àbèjì àti bàbá àbèjì àtàwọn ọmọ tó ń wá leléyìí ọlọ́wọ́ Síbí gan fún ara ẹ̀ tó kó yá àbèjì àti ìbejì sílé òun gan ti wà wẹ̀ pé ọkọ ẹ̀ ti ń wá wọn o kí ló dé tí ò lọ submit ara ẹ̀ kí ló dé tí ò pè pé wọ́n wà ń bí o kí ló dé tí ò dá wọn lóhùn kí ló dé tó dákẹ́ tó ń wòran unlawful custody káti wá sọ pé o help wọn pé wọ́n ti ọkọ ẹ̀ mọ́lé o wá rò pé o fẹ́ filẹ̀ pẹ̀lú àwọn ọ̀bejì yẹn àtàwọn ọmọ yẹn mẹ́rin àbí o wá kó wọn wálé ìgbà tí ẹ̀gbọ́n kọ ẹ̀ dẹ̀ wá pe ọlọ́wọ́ Síbí níjọ́ kejì kí ló dé tọ́lọ́wọ́ Síbí block number kí ló dé tó yẹ pé àwọn ọ̀gbàlagbà méjì yẹn nìkan ló dá padà kí ló dé tí ò dá yá àbèjì àtàwọn ọ̀bejì padà kí ló dé tí ò dá yá àbèjì àtàwọn ọ̀bejì kí ló dé tí ò dá wọn padà ṣe bó kó àwọn àgbàlagbà méjì yẹn padà wá kí ni mission ni pẹ̀lú àwọn ọ̀bejì it is questionable it is what it is questionable ó wà questionable actions àti activities ọlọ́wọ́ Síbí ń bẹ̀ yẹn ó wà questionable so tí anybody bá jáde tó bá wò pé ọlọ́wọ́ Síbí ṣe kò sí kí ló dé tó return àwọn ọmọ yẹn and suspect yẹ o ṣó fẹ́ ta àwọn ọmọ yẹn ni we have every right to ask kí ló dé tó ń kó àwọn ọ̀bejì sẹ́yìn kí ló dé tí ò lọ drop wọ́n gbà tó drop àwọn ọmọ méjì tó kù sẹ́ thank you so much for the stars again I appreciate ìbéèrè táwa ń béèrè lọ́wọ́ yín nìyẹn torí gbogbo she abuse me she say baba she went and go to kini kan yẹn it is none of our business ẹ̀yin lẹ́yìn fẹ́ ṣe case àwa náà ready àwa ò sá fún yín àwa ò sá ẹjá adé kóòtù ẹjá dọdá gbogbo tá a ní sílẹ̀ àwa náà ní question táwa náà fẹ́ bi yín bẹ́yìn náà ṣe fẹ́ bi one question ẹjá àpàdé ń bẹ̀ kó sórí Facebook láti wá máa pariwo nǹkan tí Dorcas fi yàtọ̀ sí yín nìyẹn you know see she kept quiet she was looking at you guys do you think she can come out and talk now kò sẹ́ni tó ní kó má ṣe chat ó dẹ̀ dákẹ́ ń wò yín ràn ẹ̀yin náà lẹ́ ń fẹnu yín tútùkùtù lẹ́ ń kó gbogbo ẹ̀ ó dẹ̀ ń wò yín ràn pé well done well played go ahead ìpàdé di kóòtù kó ní kálukú evidence ẹ̀ lọ ẹ má gbàgbé pé ní tẹ́lẹ̀ ń wá justice fún ẹ̀jẹ̀ ní owó FCMB account tẹ́ ẹ ṣí nígbà tẹ́ gbé Sister Joko Tade lọ tí wọ́n ń bi yín tẹ́ ẹ sọ pé ẹ máa kó fún ìyá ìbejì ẹ máa sọ nǹkan kan pa ẹ̀ owó polybag tí wọ́n bá gbà Sister Godwin how you doing tí wọ́n bá gbà lọ́jọ́ kìíní àná ìyẹn Sister Joko Tade tí wọ́n kó síbẹ̀ ẹ máa sọ nǹkan kan nípa ẹ̀ aṣọ tí ọmọdé yìí kó lẹ̀ tó ní pé ìhòòhò lòun àti àwọn ọmọ òun ṣe kíni tí wọ́n dé alágbọ̀n máa kó àwọn aṣọ yẹn náà sílẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ẹ̀dẹ̀ wà in contact pẹ̀lú Ṣẹ́gun bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ mọ ibi tí ọlọ́wọ́ ìyá ìbejì wà ǹjẹ́ ever tí ẹ ṣe chat lọ́jọ́ kan kẹ wá sọ pé tọ́ ẹni tó dẹ̀ mú ìyá ìbejì sílẹ̀ o jọ sọ fún ìyá ìbejì kó pàdé 1 zone 2 báyìí o àbẹ́gbọ̀n bàbá ìbejì kan má gba gbogbo property sí ìyá ìbejì tó wà lọ́wọ́ wa o ǹjẹ́ ṣe chat tó jọ bẹ́ẹ̀ you kept all these things with you guys for good 2.5 years or whatever now you are now coming out to tell us something about justice are you kidding us are you kidding us we are not aware she was sick because nobody told us that she was sick. She was with her husband. Ní right láti lọ máa yọjú sí nǹkan tí ọkọ àti ìyàwó bá ń ṣe. Ọkọ àti ìyàwó làwọn méjèèjì kó tó di pa sọ pé kẹ́yìn gan sọ pé ẹ fẹ́ help wọn kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní máa ti ọkọ ẹ̀ mọ́lé káàkiri. Tẹ́ ní kó lọ máa parọ́ pé minor lòun. Ẹlẹ́ẹ̀kejì ẹ tún ní kó parọ́ pé kó ṣe bẹ́ẹ̀ pé òun ti dákú. Tẹ́ fi lọ ti bàbá àbejì mọ́lé ní around alẹ́ ní tó one. The question is kí lọ́wọ́ Síbí ń wá ní area yẹn ní alẹ́ ẹjọ́ yẹn ṣé láti Ìkòròdú ló ti fògànà dé Ìgàndò tó ti sáré lọ gbé yàbèjì ẹ má fi nù wá mọ́ jẹ láti gbà yẹn ó dẹ̀ gbéyàwó àtọmọ ó gbé wọn lọ wọ́n dẹ̀ ń wá wọn títí wọ́n dẹ̀ pé kò dá wọn lóhùn ó block number wọn George wo ló tiẹ̀ máa kọ́kọ́ gbọ́ yẹn tí ò ní kọ́kọ́ wò pé excuse me right wo lẹ ní as an NGO right wo lẹ ní as an NGO ṣó yé yín kan tí mò ń ṣàlàyé fún yín báyìí now under that defamation of character
whether words or language amounts to a false accusation capable of forming a defamation claim depends on the circumstance in which the statement was made. But your own statement was direct. You are a murderer. Opanyon, apanyon. Those were your words. You were saying it. You were giving it directly. So you slander that character. You will prove in the court of law as well. Ntori no obe to fi npe ni apanyon. Wa ṣàlàyé. Obe to rí lọ́wọ́ ẹ̀ tó fi pa ìyá ìbejì. Wa ṣàlàyé. Do you understand what I'm trying to say? Of course, mo ti ṣàlàyé fún yín, claiming a defamation. I've told you. The claimant was named directly or clearly identified. Hello? Dorcas apàyàn ni ẹ́. Dorcas murderer ni ẹ́. Dorcas kíní kan. You were mentioning her name. So we all know that you are referring to Dorcas Adeyinka. Thank you very much for that, Mommy Rita. We all know. It is an offense. The statement could cause serious harm to the reputation of the claimant. Exactly. You are a murderer. Dorcas apàyàn ni ẹ́. You have stained our reputation. Serious harm will cause. You must give us proof. The same way you were asking for proof. Ni pé wọ́n sọ ipò kidnap àwọn ọmọ. Tá dẹ̀ ti ń gbé proof fún ẹ left, right, and center. Táwọn witnesses náà dẹ̀ ti dúró ńlẹ̀ pé níṣó níbẹ̀. N tó fún ẹ ní right láti gbéyàwó àti ọmọ lọ́mọ láì má jẹ́ kí bàbá wọn mọ̀. Tẹ́ ẹ lọ ti bàbá wọn mọ́lé, tẹ́ ẹ lọ parọ́ mọ́ bàbá wọn. Gbogbo ẹ̀ ni wọ́n máa rí, gbogbo ẹ̀ ló máa touchdown. Gbogbo ẹ̀ la wá fẹ́ gbélẹ̀ fún yín. Ẹ̀yin náà ẹ tara ṣàṣà, ẹ gbé gbogbo evidence pé ó pa èèyàn, ẹ gbé síta. Ṣọ́bẹ̀ ló fi pa ni, ẹ gbé ta. Ṣó fún lọ́rùn pa ni, ẹ gbé ta. Ṣé rí gbogbo photo tẹ́ ń show pé ẹ kọ́ máa wò ya kíní kan, ó ti tínrín níbì kan, ẹ lò. Ìyá àbèjì jẹ́ ni tó tínrín tẹ́lẹ̀ kò ṣe ni tó sanra. Èèyàn lè sanra kó dẹ̀ wà very healthy. Èèyàn lè tínrín kó wà very healthy. Èèyàn dẹ̀ lè dìbà, ó dẹ̀ lè jẹ́ ọ̀rọ̀bọ̀ kó jẹ́ gbogbo láti orí ẹ̀ dé ìsàlẹ̀ àrùn plus ni. Láti òkè dé orúnkún ẹsẹ̀ báyìí àrùn ni. Bọ́lọ́run ṣe dá oníkálùkù yàtọ̀tọ̀. Tẹ́ ẹ bá wọnú family àwọn ìyá àbèjì kò sẹ́ni tó sanra. Tẹ́ ẹ bá dẹ̀ tún wo family wọn náà kan wà lọ́wọ́ wọn báyìí. Mo ti gbàgbé orúkọ tó máa ń pe kíní yẹn ní kíní. Ó lórúkọ ṣé ọdẹm àbí kí ló máa ń pe orúkọ yẹn. Àwọn tó máa ń ní bí àbí kíní kan lára báyìí tó bá dàbí pé bóyá ara ọkàn fẹ́ ṣí díẹ̀ báyìí. Nǹkan tá à ń sọ fún yín òun nìyẹn. So gbogbo wa náà la jọ ń lọ kóòtù. Mr. Kola tó pè wọlé tó ní ṣé have you sued? Àwa gan go ahead àti gbà á dẹ̀ ti ready. Ẹ̀yin náà ẹ tara ṣàṣà gbogbo táwa náà fi ṣe fún yín. Ẹ má máa sọ pé wọ́n lọ fẹ́ fi kan dí kan. Àwa náà ready. Ẹ sùn wa àwa náà sùn yín simple. Ẹ wọ́n wá lẹ́jọ́. Ṣé àwa ń ké lórí pé ẹ sùn wa ní àkénà. Ẹ̀yin lẹ́yìn ò jẹ́ agbádùn lẹ́ ń pariwo pé wọ́n sùn yín. Ẹ gbé evidence yín kẹ́ gba court lọ. Ẹ gba court lọ kẹ́ lọ ṣe evidence yín. N tó lè bá wa parí ẹ̀ nìyẹn. Ṣó ti yé yín? It amounted to a statement of facts rather than an honestly held opinion. I love this. You are a murderer. It's a statement. Kò ṣe honest opinion ló fi sọ. O mọ̀ọ́mọ̀ sọ tó ló fẹ́ fi cause damage. O fẹ́ fi damage reputation ẹni. So you're going to explain. Má gbàgbé, àwa ti ṣàlàyé gbogbo o fẹ́ tọmọ, o tọmọ, ìyá ọlọ́mọ gangan tẹ́ ti mọ́lé. Kódà ó sọ fún wa, ó ní wọ́n ti gba 1 million. Ó ní wọ́n ti gba 1 million. Kò yé yín? Ó ní wọ́n ti gba 1 million pé wọ́n ti fẹ́ ta ọmọ. Wọ́n gba 1 million. Etí wa ni gbogbo wa fi gbọ́kẹ́. Ìwọ ni kí wọ́n wá lọ gbé evidence ti ẹ̀ jáde níbi tí wọ́n ti sọ pé wọ́n pààyàn. Kó wá lọ prove ẹ̀ fún wa. Àwa á lè wait láti get evidence yẹn lọ́wọ́ ẹ̀. The statement was not true. Of course. The statement was not true.
nǹkan táwa ń bá yín sọ nìyẹn kò yé iṣẹ́ rí pọ́tọ̀tọ̀ là ń jà sí gbogbo tẹ́yìn jà fún àwa ti ready sẹ́ ẹ má gbàgbé a sọ fún yín false allegation for murder and defamation of character òun ni kíni a person who intentionally makes a false accusation and causes a police investigation into possible offense having been committed. Nǹkan tá à ń sọ nìyẹn. Forceful allegation, even causing police time and energy. Lórí irọ́, òun lẹ̀ ń gbọ́ yìí, ẹ lọ parọ́, ẹ lọ ṣoríṣiríṣi. So, of course, Dorcas Adeyinka has the right to sue you for malicious prosecution. Wá lọ ṣàlàyé ìdí tó fi sọ pé ó murder. Wá lọ ṣàlàyé ìdí tó fi sọ pé kíni? Ìdí tó fi sọ pé ó murder. Because we have to be very careful. A person who makes a false allegation can be prosecuted for what? For perverting the course of justice. It's an offense that carries an immediate sentence in most cases. She go now. She just a joke. Abiko yeyin. It could lead to a jail sentence up to 12 years for false accusation. Tó bá ti lè defend are pé nǹkan tó sọ yẹn òótọ́ ọ̀rọ̀ ni. Wá lọ jẹ̀wà. So please, let's be careful. You have called her a murderer. Do you have all your proofs? Àbí ṣé lórí pé ìwọ ló tọ́jú ẹ̀ last, ìwọ ló keep ẹ̀ last, ọ̀dọ̀ ẹ̀ ló wà last. Ṣé yẹn ni evidence tẹ́ fẹ́ gbé lọ? Thank you so much, Mommy Bolanle Esther. Ṣé yẹn ni evidence tẹ́ fẹ́ gbé lọ? Ìwọ ló tọ́jú ẹ̀ last. But we have approved and we have told you pé as at October 2023, Ìyá Ìbejì lọ sọ́dọ̀ àwọn parents ẹ̀. Tẹ́yìn náà dẹ̀ rí photo. Tẹ́ rí photo, ẹ wá ń gbé photo káàkiri. Mo ti ẹ̀gbọ́ tàbí kẹ́ sọ pé wọ́n ti ọmọ sẹ́yìn Ìyá Ìbejì. Come on, man. Ṣé òun kọ́ ló bímọ ẹ̀ ni? Ṣé kò lè pọnmọ ẹ̀ ni? Tó bá pọnmọ ẹ̀ ṣó pọ̀ jù ni? Ṣé ni tó bá síkì àwa ní kó pọnmọ ẹ̀? Ṣé tó bá síkì àwa sọ pé ó pọnmọ ẹ̀? Kò yé wa. Nígbà tá mú lọ sílé wọn, kí ni ìyá ẹ̀ lè jáde níjọ́ kejì fún? Ìyá ọmọ ló lé ọmọ ẹ̀ kúrò o. Ó lé ọmọ ẹ̀ kúrò nílé fún rẹ̀. Kò sí èyí tó kàn wá. Ọmọ dẹ̀ lọ sọ́dọ̀ ọkọ ẹ̀. Kí ló kan tiwa? Thank you so much for me, Bumi. Kí ló kan tiwa pẹ̀lú pé lọ sọ́dọ̀ ọkọ ẹ̀? Ṣá fẹ́ máa sọ ni pé come back here, don't go there. Bàbá landlord dẹ̀ sọ fún wa, ó ní òun àti ọkọ ẹ̀ lọ́jọ́ wá gbalé. And she came, she was okay. Nígbà tí wọ́n wá gbalé lọ́dọ̀ àwọn. Nǹkan tí bàbá landlord ṣe kíni? Nǹkan tí bàbá landlord sọ fún wa nìyẹn. So when you are now coming out láti máa change narrative, ẹ rí pé nǹkan míì ti ṣẹlẹ̀. Ibi tẹ́yìn dẹ̀ ti ń draw ọ̀rọ̀ murder ò ṣe murder. Òun ni pé ẹ ń sọ fún wa pé ara ẹ̀ ò yá nígbà tí wọ́n gbé lọ. Nígbà tó máa sọ tán, ó ní wọ́n duty pé kán lọ at 11 anytime ló lè débi tó ń lọ. Tẹ́ bá gbọ́ dáadáa nínú fídíò yẹn, kí ni mo sọ ná? Manager jẹ́ kó yé wa pé àwọn tètè kúrò lọ́nà lórí traffic àti pé mọ́tò bàjẹ́. Àwọn dẹ̀ fẹ́ padà làwọn ṣe wò pókè jẹ́ káwọn make sure pé àwọn ti gbé Ìyá Ìbejì délé wọn ná. Kó má tún lọ diwa, kó má di pé bóyá lálẹ́ gbogbo ẹ̀ pọ̀pọ̀ ṣìṣì pẹ̀lú ọmọ. So do you understand what I'm trying to tell you now? Ẹ wá wo irọ́ táwọn yẹn wá ń pa fún wa, ṣe wá ń sọ fún wa ń sìn pé ara Ìyá Ìbejì ò yá 11 ni wọ́n gbé lọ torí pé kí wọ́n má bàa rí. See, I'm sorry to say this, but I have to be clear. Káàtì ẹ̀ wá sọ pé agbede ní 1 AM lóru. Nígbà tí ìyá ọmọ dẹ̀ rí ọmọ ẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, kí ló yẹ kó ṣe? Kí ló mú ìyá mọ́mì Ìyá Ìbejì kó lé ọmọ ẹ̀ síta níjọ́ kejì? Ẹni tẹ́yìn sọ fún apá rẹ̀ ò yá. Ṣé ká sọ pé ìyá ẹ̀ dájú ni? Ṣé ìyá ọlọ́mọ máa ń dájú títí tó máa lé ọmọ ẹ̀ kúrò nílé ni? Ṣé rí pé àwọn ọ̀rọ̀ yẹn kò wọlé rárá?
Welcome on board, bro. Me Abiola William, welcome. Ṣẹ́rí pọ́rọ̀ yẹn ò wọlé rárá. Abíamọ tó lóhùn ò fojú rọ́mọ for good 2 years. Tó wá jàjà wá rí ọmọ ẹ̀. Tó gbédé ní 3 AM lóru sẹ́. Tó wá jẹ́ láàárọ̀ ọjọ́ kejì yẹn nígbà tí ilẹ̀ mọ́ ìṣe ló lé ọmọ ẹ̀ síta tó ní kó máa lọ. What do you call that? Ẹ lọ lọ́wọ́ ṣíbí lẹ gbọ́mọ fún. Ẹ lọ́wọ́ ṣíbí lẹ gbọ́mọ fún. Ẹ jọ nítorí ti Ọlọ́run. Ngbà tó dẹ̀ wá rí ọmọ ẹ̀ kí ló dé tó pọ̀ lọ́wọ́ ṣíbí náà. Pọ̀ lọ́wọ́ ṣíbí mo máa rí ìyá àbèjì. Ó máa yà mí lẹ́nu. Kí ló lé ọmọ ẹ̀ jáde fún níjọ́ kejì? Kí ni nǹkan tó lé ọmọ ẹ̀ jáde fún ní ọjọ́ kejì? Tọ́mọ ara ọmọ yẹn ò bá yá lóòótọ́, ìyẹ́ ò ní lè síta níjọ́ kejì. Bàbá àbèjì ẹ̀gbọ́n bàbá àbèjì dẹ̀jẹ̀ kó yé wa pé ìyá àbèjì wá ṣọdún lọ́dọ̀ òun ní January. Ìyá àbèjì was perfectly okay. There was nothing wrong with her. That is another evidence. Ẹ̀yin lẹ́yìn máa gbé evidence bẹ́yìn ṣe mọ̀ pé ìyá àbèjì síkì. Àbí ṣé fọ́tò gbẹ́ngbẹ́tẹ́ gbé yẹn, ìyẹn lẹ́yìn fẹ́ lọ prove fún wọn court pé ẹ wọ ọrùn ẹ̀ dàbí ti camel, ara ẹ̀ ò yá o. Ẹni tẹ́ ń sọ yìí kò sanra bí tèmi báyìí. Kò sanra rárá. So ẹni tí ò bá sanra, ó lè mọ̀ tó bá ń tó síkì àbí kinní kan. Ẹni tí ò sanra, there are other ways tó fi máa mọ̀. Kò ń ṣe pé bí ọrùn. Ẹlòmíì lè sanra gan kó ní kànga lọ́rùn. Kò mean. Give us evidence. Ní pé ẹni tẹ́ ń pè ní tẹ́ fi ń dárúkọ pé Dorcas Adeyinka you are a murderer. Give us evidence fún nǹkan tá ń béèrè lọ́wọ́ yín nìyí. Ṣé gbogbo ó ṣe ó lọ ó wá ṣe kinní kan ó den tí ẹ wò bí amọ̀tẹ̀ lè play kinní díẹ̀ lórí kinní ẹ̀ bí báyìí. Nígbà tí ó wá ṣe tó wá pè mí ó lọ allege mi àti sọ fún yín times without number. N tá gbọ́ lẹ́nu ìyá àbèjì ni. A dẹ̀ gbé wá sí on air everybody máa gbọ́. Kò ń ṣe pé bóyá ó sọ lẹ́yìn àwa ń sọ. Tí wọ́n bá mọ̀ pé nǹkan tí ìyá àbèjì ń sọ ńgbà yẹn ò right, kí ló dé tó jáde tó ṣe show? Kí ló dé tó bọ́ta tó gbà lẹ́nu ẹ̀ pé kóró gbá lẹ́nu ẹ̀? Wọ́n tó jẹ́ pé kí ni? A mọ bó ṣe ń sùn, a mọ bó ṣe ń ṣe. Ó sọ nǹkan kan gbóyin dákẹ́ ẹ̀ ń wòran. Ẹ̀ ń wòran ni ẹ̀ sọ anything. Nígbà tí ìyá àbèjì wá di pé ó fi kú ṣàgbà gbogbo wa tán, ẹ wá jáde ẹlẹ́yìn fẹ́ wá justice. Justice ò fowó lẹ̀ ń jà fún. Owó ẹ̀ tó wà lọ́wọ́ yín ṣe ti fún wa. Ǹjẹ́ tí ẹ sọ fún àwọn family yẹn pé owó ọmọ wọn wà lọ́wọ́ yín? Ẹ sọ. Ǹjẹ́ sọ fún gbogbo àwọn aṣọ ọmọ ẹ̀ wà lọ́wọ́ yín? Ẹ sọ. Ǹjẹ́ ṣàlàyé fún wọn gbogbo nǹkan tẹ́ ti fojú ọmọ ẹ̀ rí pé ẹni kó lọ máa fọ ajá, kó lọ máa fọ ilé ajá, kó lọ máa fọ ilé ẹran? Ẹ sọ. Ṣùgbọ́n nígbà tó síkì tí ó ń kọ lọ́wọ́ ṣíbí tó lọ́wọ́ ṣíbí lòun gbá ambulance bọ̀. Ǹjẹ́ yìí tí ẹ sọ fún family yẹn pé àlóòótọ́ wọ́n dẹ̀ pè wá o, àbọ̀tá wò pé àfẹ́ dá sí ni o? Ẹ sọ. Ẹ wá lọ ń gbé interview òfò, ẹ lọ ń ṣe interview pẹ̀lú Yoníyà. Wọ́n wá ń dárúkọ, ẹ tún wá ní guts. Ẹ má bínú. Ẹ wá ní guts upon guts. Ọlọ́wọ́ ṣíbí wá ń béèrè lọ́wọ́ àwọn family yìí pé kí ni? Mo ń bọ̀ o. Ẹ má bínú ẹ jọ̀ọ́. Ó wá ń béèrè pé ẹ jọ̀ọ́ tí wọ́n bá ṣe gbogbo kinní yìí tí wọ́n bá ṣe tán, tó bá ṣe gbogbo àwọn investigation yìí tó bá ṣe tán, kí ni kán ṣe fún àwọn ọmọ? Wọ́n wá ń sọ pé ẹ jẹ́ kó gba àwọn ọmọ kán wá bá wa gbé àwọn ọmọ yẹn kán ṣe kí. Ọ̀sẹ̀ ìjọba fún ọmọ yín fún Sọ̀rájù ṣáà ti fún lóyún báyìí. Ṣé tó bá ṣe tán ṣe bí? Ṣé bíbá ilé ń gbé folúṣọ́ bọ̀ láti wá? Tó ẹ ń bọ̀ wá sin folúṣọ́ sí ilé bàbá ẹ̀. Thank you, Mommy Kamoru Taylor. Kí lẹ fẹ́ kí a ṣe sí? Ṣé ń gbọ́? Ọmọ Folúṣọ́ kí ni ká ṣe sí? Àgbà á sì gbé fún ọlọ́wọ́ ṣíbí kó máa bá wa tọ́jú ẹ̀. Gbogbo ẹjọ́ tí wọ́n ń rò láti àtàárọ̀ ọ̀sán alẹ́, ibo ló já sí kí wọ́n gba ọmọ ní ọwọ́ bàbá tó lọ́mọ. Nígbà tí ń ṣe pé bóyá ìyá àbèjì gbébèjì wá fẹ́ nínú ilé ni. Tábà sọ pé ó wá lọ fẹ́ nínú ilé fún rẹ̀. Òun fúnra rẹ̀ ló bá ìyá àbèjì sùn tó doyún tó dọmọ. Òun ló lọ mọ̀ ẹ̀. Ṣùgbọ́n bàbá rẹ̀ ó sọ pé kán gbé fún ọlọ́wọ́ ṣíbí. Ẹ ti mọ̀ pé end result wọn. Nígbà tí ìyá àbèjì wá ní ojú ayé ìyá àbèjì tó wá ń sọ fún wa pé
ọlọ́wọ́ ṣíbí ti fẹ́ ta ọmọ abẹ́ ẹ̀gbọ́n ni ẹ̀gbọ́n kan tí ìyá àbèjì sọ ni. parọ́ fún ènìyàn gbogbo nǹkan gbogbo àbí mo fẹ́ bi í léèrè fídíò kan tẹ. ṣe ni àbí kí lọmọ fọ ajá pé sẹ́yìn ló wá mú mi ṣe. bí ọmọ ọlọ́mọ bí ẹrú ni ìyá àgbàlagbà tó ti ń gbọ́dọ̀ wọ́n ló má wọn bí ẹrú. kí lọmọ gbà fún pé kí lọmọ fájá lóúnjẹ kí lọmọ ṣe gbogbo pé sẹ́yìn ló wá mú mi ṣe ni àbí kí lọmọ fọ ajá pé sẹ́yìn ló wá mú mi ṣe ni pé kí n tètè sá lọ kúrò lọ́dún ẹ̀. àwọn tó wá ń kólẹ̀ gbálẹ̀ àwọn arábíṣẹ́ àwọn bàbá ilé àní wọ́n sì wá máa ń kó ilẹ̀ ń bi ọ̀dọ́ lọ́wọ́ síbi tó ṣe rí mi nìyẹn wọ́n ti lọ sọ fún bàbá àbèjì pé òun àwọn ìyá àbèjì níbi báyìí lòun fi tọ ọbẹ̀ wá pé. ṣé ń gbọ́ mo sì play ibẹ̀ yẹn fún yín lẹ́ẹ̀kan ó ní ìkọ̀kan tó bí a second video yẹn ló wà ó ní ìkọ̀kan tí mo fẹ́ play ká fi ti ara wa gbọ́ ibi ìbáyìí lọ ti ń ṣàlàyé bí bàbá àbèjì ṣe wá wọn wá sí Ìkòròdú báwo lèèyàn ṣe máa bímọ tó máa jà láti gẹ́ẹ̀tì custody ọmọ ẹ̀. ilé tí wọn ìwọ̀n kì í ní bàbá àbèjì fi ń jà ló fi wá kó wá ń jọ náà ló fi wá kó. ó sú mi ò mọ mi ṣó mọ rìn Mojísọ́lá. ló fi pariwo pé wọ́n fẹ́ lọ tọ́ ọmọ. ọlọ́wọ́ síbi ti fẹ́ tọ́ ọmọ wọ́n fi ti gbogbo fọ́tò àwọn ọmọ yìí wọ́n ti fi wá alágbọ̀n gbogbo ẹ̀ wọ́n fi ti ra ó ti. ọmọ àwọn sì jí Bọ́lá yìí tó ń ma. àwọn tí wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ gan wọ́n ń pọ̀ lọ́wọ́ síbi gánà. ṣé ń gbọ́ ọlọ́wọ́ ṣíbí ti fẹ́ ta ọmọ àwọn tí wọ́n gbowó lọ́wọ́ rẹ̀ gan wọ́n ti ń pe ọlọ́wọ́ ṣíbí. ṣé ń gbọ́. ẹ̀wọ̀n tó gbowó lọ́wọ́ síbi tó fẹ́ pamọ́ fún. ìgbà míì gan á kọ́ ọmọ jáde kò ní mẹ́mi jáde ìjọba ọmọ wọ̀ mọ́ lọ wọ́n gbọ́ ọmọ mi jáde mọ́ o orí ní ìgbà bá lọ tọmọ ní ìsìn sẹ́mi ọmọ mi tó tọmọ sí ọwọ́ ayé mi sí wọ́n ní àwọn èèyàn ló lè yà mí sí wèé ó sọ pé ìyá ọmọ ti ya wèé òun ti lọ tọmọ. tẹ bá dẹ̀ rántí bàbá àbèjì sọ pé látìgbà tí wọ́n ti fún lábẹ́rẹ́ àtìgbà yẹn nìyá àbèjì ti ń ṣe kíni àtìgbà yẹn nìyá àbèjì ti ń ṣe gángangan máa play interview yẹn fún yín. ṣé bí wọ́n ní wọ́n fún yín lábẹ́rẹ́ bíi kó máa fún yàn lábẹ́rẹ́ wèrè kan gbà yẹn náà. bọ̀ nǹkan tí mo fẹ́ play nìyẹn ẹ máa gbọ́ ọ torí nísìn wọ́n máa ń believe pé bóyá ń bọ̀ ẹ má bínú. dáadáa ẹ gbé bàbá àbèjì ẹ gbé fóònù yẹn sétí dáadáa mo kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ fi kùránì búra wípé ẹ fọwọ́ kó ìyàwó yín ẹ fi kùránì búra kẹ́ wá ṣàlàyé tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti. ìjọmọdé yẹn òun gangan ló bá mi sọ̀rọ̀ ó ní ọlọ́wọ́ tí ní sọ fún un pé abẹ́rẹ́ káwọn lẹ́sà lọ sí sùn ó ti tán but àwọn máa fi àpáńtẹ́ẹ̀tì yẹn lọ sínú àdúgbò tòun á lọ máa gbé ní ọ̀dọ̀ bó ti di oṣù méjì. ṣé ń gbọ́ ṣe gbọ́ nǹkan tí bàbá àbèjì sọ ń bẹ̀ yẹn àbí ṣé kí n gbé sí spíkà kẹ́ bá lè gbọ́ dáadáa. Battery 90%. ṣé ẹ gbọ́ bẹ̀ yẹn àbí kí n bá yín gbé sí spíkà. Sorry ilé ìdẹ́kẹ̀ ó máa pariwo ní nísìn. Coming. Sorry. Oh, which part do you want me to cut, ma? Which part do you want me to cut? Umar, iPhone 5. Sorry. Mobile device not found. Ready to pair. Oh God. My boy Joe. ṣé Okay. o mọ̀ yálà ìjà ìtẹ́lẹ̀ ni.
Mi mọ̀ ṣe ń gbọ́ báyìí. So ìyàwó mi náà rò lọ́kọ̀ ẹ̀ pé òun ò ní tẹ̀lé lọ tóun bá ti wá. Òun ìyàwó mi ti sọ pé òun fẹ́ tẹ̀lé mi lọ síbi iṣẹ́. So mo fẹ́ mú ìyàwó mi lọ síbi iṣẹ́. Ẹ má bínú. So ìgbàdá rẹ̀ padà dé lọ́wọ́ ọ̀sọ̀. Mo lè ṣàlàyé fún un pé àjọ máa lọ sí Ìbàdàn. Ṣé ń gbọ́? Orí pé kí ni tó bá sì wà ní fòyì, fún mẹ́ta máa di sọ́ọ̀pù ẹ̀ ní. Ìyẹn ọlọ́wọ́ títí ẹ̀ á máa di sọ́ọ̀pù ẹ̀ ní. So Okay. kí ni ọjọ́ àpamọ́ sí ọ̀dọ̀ màá mi ní Ìbàdàn. No, can you hear me now? Ẹ jọ̀ọ́ ṣé ń gbọ́ mi? Àmọ́ bàtà máa délé ní ìkọ́bí 4 o'clock. Ẹ jọ̀ọ́ ṣé ń gbọ́ mi ẹ jọ̀ọ́? Ẹ jẹ́ mọ̀ tẹ́ bá ń gbọ́ mi. Ẹ má bínú. Ṣé kó bẹ̀rẹ̀ sí ṣe yànnà àmánulé? Ó kó bẹ̀rẹ̀ sí fún mi nulẹ̀ ó ṣe gbogbo ẹ̀. So àwọn aládùúgbò náà ń gbò gbogbo ó ṣe ṣe. So ìgbà tó máa di lálẹ́ lọ́wọ́ ìgbà tó lò tẹ́gùn. So ó ti rí pé ọlọ́wọ́ Ṣé ń gbọ́ báyìí? súnmọ́ àdúgbò náà. Ó ti lọ́kọ̀ sí nígbà tí òun dákú sílẹ̀ lẹ́yìn rẹ̀. So ọlọ́wọ́ sí ilẹ̀ náà wá ṣe ó ti bẹ̀rẹ̀ sí ìgbà lẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀. Lálẹ́ ìfọwọ́pọ̀ rárá. Ó dàgbọ́ ibi tí mo wà. Ibi tẹ́mi gangan wà. Thank you, Mom Rita. Thank you. Tó ń wà. Ṣé ẹ ń gbọ́ ọ̀rọ̀ tí bàbá àbèjì ń sọ? Bàbá àbèjì ń jẹ́ kó yé wa nǹkan tó ṣẹlẹ̀ ní alẹ́ ẹjọ́ yẹn tí wọ́n fi lọ ti bàbá àbèjì mọ́lé. Thank you very much, Mommy MC Rija. Ẹ ń gbọ́, Mommy Táíwò bá ń wo iṣẹ́ wa pamọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni bàbá àbèjì ń ṣàlàyé fún wa yìí. Bàbá tó lọ́mọ ní. Ìjọ́ tí kíní ìṣẹ̀lẹ̀ ọlọ́wọ́ síbí lọ ti bàbá àbèjì mọ́lé. Mi tí rí NGO náà sẹ́ tó ní right láti máa ti bàbá ọmọ mọ́lé, ìyẹn ọmọ àti ìyàwó ẹni tí wọ́n sọ pé wọ́n fẹ́ tọ́jú. Mo fẹ́ wo ọlọ́pàá náà àti judge tó máa sọ pé NGO kan ní right láti máa ti àwọn èèyàn mọ́lé. Nǹkan tá à ń sọ nìyẹn. Mi ò fọwọ́ kan rárá. Gbogbo àdúgbò mi gan náà rí. Mi ò fọwọ́ kan rárá. Òun máa yẹn gangan ló ní kó pretend. Tó o tó wá pretend yẹn, ọdún wa jọ kóra wọn lọ sí station ọ̀dọ́tẹ̀. Ṣé ń gbọ́? Ọlọ́wọ́ síbí ní kí ìyá àbèjì pretend. Lẹ́yìn yẹn ó tún gbé lọ sí police station. Nínú òun, tó nǹkan tó ti dàrí pé ọ̀pọ̀lọpàá mú mi lé nìyẹn. Ṣé ń gbọ́? Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ gbọ́ lẹ́nu bàbá àbèjì? Ọlọ́wọ́ síbí fọlọ́pàá mú bàbá àbèjì ní pé ó na ìyàwó ẹ̀. Ẹ jọ̀ọ́, right wo NGO ní láti wá arrest bàbá ọlọ́mọ? Ṣé wọ́n fẹ́ da marriage yẹn rú ni? Àmọ́ fẹ́ da ilé yẹn rú. Torí tó bá jẹ́ ọkùnrin míì tó jẹ́ tó wá láti family tí ẹsẹ̀ wọn tó lẹ̀ dáadáa, tó wá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé mọ̀ pé irú obìnrin bẹ́ẹ̀ yẹn wọn ò ní bá pọ́n. Ó dìjọ́ tán wọ́n máa gé ni wọ́n máa rẹ̀ ẹ́. Sọrí tó bá fi lè rí ọwọ́ tán fi rí àwọn ọmọ yẹn. Tó bá rí àwọn ọmọ yẹn lọ́tún là kó padà, kò sí wọ́n á jẹ́ kó máa yẹ pé ìwọ lọ fi ọlọ́pàá mú bàbá ọmọ ẹ̀. Ó tẹ́rí bùbùn. Pẹ̀lú gbogbo eléyìí náà, ẹ sì ti bàbá àbèjì, ẹ sì ti mọ́lé, ẹ ti ń ti bàbá àbèjì mọ́lé tipẹ́tipẹ́. Ó ti pẹ́ tẹ́tí ń tì mọ́lé. This is 2 years, show 2 years lélẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ ti ṣe ń tì bọ̀ mọ́lé títí ìgbà tí ìyàwó ẹ̀ tún kú, ẹ̀yin náà lẹ tún lọ ṣe àbí kẹ́jẹ́ kó yé wa pé òun lòun spearhead díẹ̀. So gbogbo tẹ́ ẹ rí tí Ṣẹ́gun ń ṣe àti táwọn family ń ṣe, Àbíkẹ́ ló sọ fún ọ pé kó máa ṣe torí ó fẹ́ public stunt. Pẹ̀lú owó tí wọ́n dá, ta ló gbé owó lọ? Ọwọ́ ta lówó wà? Ọ̀rọ̀ ìgbà tó ti gba lọ pé kẹ́mi kó ń gbowó jẹ ìyàwó mi ní ọjà lórí pé ó má lọ dàbí pé owó yẹn lèmi wà á tà ó ti yẹ yín. So orí ẹ̀ lèmi ti sáré pé owó ẹ̀ fún lẹ́jẹ̀kẹ̀tẹ̀ lẹ̀. Okay. So àdìgbà tí ọlọ́wọ́ tí nílẹ̀ ti wá ló ti bẹ̀rẹ̀ sí gbówó yẹn tẹ̀lé ọlọ́wọ́ tí bí káàkiri. Okay, so owó ti wà lọ́wọ́ ọlọ́wọ́ síbí àti ìyá àbèjì. Àti ìyá àbèjì. Ọwọ́ ìyá àbèjì náà ló jẹ́ polúṣọ́ ẹ̀. Okay. Ní ìgbà tẹ́ ẹ rìkọ́ọ̀dù fídíò tí wọ́n sọ pé kẹ́ máa ṣépè fún Dorcas yẹn, ta ló sọ pé kẹ́ ṣe bẹ́ẹ̀? Rà pé wọn ò gbọ́ mọ́ mẹ́. Hello? Kí ni yẹn ti cut off? Number. Hello? Network nìyẹn. Ẹ káàárọ̀, abẹ́ káńsùn dẹ̀ la. Ṣó
Mo bọ̀ ṣó ṣì tú. Ẹ gbé fóònù yẹn sétí dáadáa. Ẹ gbé bàbá àbèjì. Ẹ gbé fóònù yẹn sétí dáadáa. Mo kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ fi Kùránì búra wípé ẹ fọwọ́ kan ìyàwó yín. Ẹ fi Kùránì búra kẹ́ wá ṣàlàyé tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti. Òun gangan ló bá mi sọ̀rọ̀. Ó ní ọlọ́wọ́n tí ní sọ fún un pé abẹ́rẹ́ táwọn fẹ́ gbà lọ títù. Ó ti tán. But àwọn máa fi àpátéjì yẹn lọ sínú àdúgbò tòun. A lọ máa gbé ní ọ̀dọ̀ òdìdí oṣù méjì. Ṣé ń gbọ́? Bọ̀dọ̀ tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn fẹ́ mi. Wọ́n ní àbáwò ló ti máa sọ pé kó lọ gbé nílé òdìdí oṣù méjì. Ṣé o mọ̀ yálàjà ìṣẹ̀lẹ̀ ni? Ó dà pa ti play ẹ̀. Mo ń bọ̀. Wait o. Ẹlẹ́ka sàn máa o. Okay, people are calling me. Ọlọ́run á ṣàwò o. Kókó sí kàkà tíyàwó ń ṣe. Ṣó ti yé yín? Ẹ ṣáà ti gbọ́ gbogbo nǹkan tí bàbá àbèjì sọ ńbẹ̀ tó fi lọ ti bàbá àbèjì mọ́lé. Mo fẹ́ play ó kọ ẹyọ kan tí mo fẹ́ play fún yín. Mo fẹ́ play ẹ̀gbọ́n bàbá àbèjì. Ẹ̀gbọ́n bàbá àbèjì mo fẹ́ play fún yín. Kẹ́ gbọ́ nǹkan tí ẹ̀gbọ́n bàbá àbèjì náà tún sọ. Wọn àwọn mẹ́ta ò lè parọ́ mọ́ yín. Nǹkan tẹ́ ẹ ṣe òun ló sọ. Àwa ti ní oh my God, can you get out? What nonsense is this one? Ni mo pè yín àbẹ́yìn ṣe bẹ́yìn lẹ ṣá pé torí ìgbà yẹn ni wọ́n sọ pé mò ń wá wọn kiri ni o àwọn wèrè. Wọ́n pé mò ń wá wọn kiri ni o àwọn wèrè. Ìgbà tí bàbá àbèjì ẹ̀gbọ́n bàbá àbèjì pè lélẹ̀. Wọ́n ní ká pariwo síta torí mátà yẹn ti go viral. Ìyẹn ọlọ́wọ́ síbí. Ìyẹn lọ síbí ẹni tọ́tọ̀ sọ ó ti jẹ́ kó wá sí ìmúṣẹ ó tọ́tọ̀ fẹ́ kó yà bèjì àti àwọn ọmọ bèjì sọ́dọ̀ fódìdí oṣù méjì oṣù méjì láì ṣe fámìlì wa. Ṣé ń gbọ́ tẹ bá rántí pé bàbá àbèjì náà sọ the same thing bó lóun fẹ́ kó àwọn ọmọ yẹn sọ́dọ̀ fún oṣù méjì àwọn yẹn ò dẹ̀ fún ní consent pé right wo ló ní láti kó àwọn ọmọ bèjì so a ti establish níbí báyìí pé kò sẹ́ni tó fún wọn ní right láti kó àwọn ọmọ yẹn sọ́dọ̀ wọn ò gba consent wọ́n dẹ̀ should go ahead wọ́n should kó àwọn ọmọ yẹn sọ́dọ̀. What do you call that? Unlawful custody, harboring, kidnapping. That's what you call it. This is our proofs. You are the one to now give us proofs for your false murder allegations and defamation of character. You slandered Dorcas Adeyinka. You came out multiple times to call her a murderer on your show, more than 150 times. Or you gonna explain that too? You will have to explain, prove to the court that beyond reasonable doubt, this and this is what she did to kill that person. Don't come and give us silly excuses that because she said you kidnapped, because we have proof for it. You have to prove yours. Ere kolon she Moscow. Ere kolon lo fe lo she ni court to lo. On lo ṣàlàyé ni. Wà dé gbé evidence yẹ sílẹ̀ loud and clear. Ó sú wa o. Ọ̀rọ̀ yẹn lọ́wọ́ dára yìí tó ọ̀nà àpẹlẹ́rẹ̀. Ẹjọ́ o. Okay. Ipò kè pé kí ló dé kí ni nǹkan tẹ́. Ẹ jẹ́ bá mi explain fún àwọn èèyàn tá lẹ́yìn sà. Ṣé bẹ́ẹ̀ ní kò ń dákú sílẹ̀ lẹ́yìn? Ó ṣe bẹ́ẹ̀ ní kò ń dákú sílẹ̀ lẹ̀. Àwọn tí ọlọ́run ti dé fún 1,000 2,000 ní street yẹn ládùúgbò yẹn tó jẹ́ bí alábọ̀dì wọ́n yẹ pé ọlọ́run síbí nìyẹn ọlọ́run síbí fi Ìkòròdúlẹ̀ ní after 10 to 11 ó wọlé wá sí Ìgọdọ̀ wá ní alẹ́ àná ó lẹ́tì máa pè ní pé àwọn aládùúgbò ń pariwo lóhùn ló pé gbọmọgbọmọ lòun mo ní kí lóun náà wá ní. Ṣé ń gbọ́ kẹ́ bá lè mọ̀ pé calculated wọ́n calculate alẹ́ ẹjọ́ yẹn tí wọ́n gbé yàbèjì sínú ilé ni kó ṣe bí ẹni tó dákú. Ẹ ṣe gbogbo nǹkan tó yìí ẹ wá sọ pé kó má pè yín ní pé unlawful custody kó má sọ fún yín pé nǹkan bá ilé ń wá ń bẹ̀. Come on men a kì í ṣòpònú náà a kì í ṣọ̀dẹ̀ ẹ̀yin lẹ́yìn máa gbé evidence lẹ́yìn máa gbé gbogbo tẹ́ fi ń pè yàn murder lẹ́ máa gbé síta á ti sọ fún yín 12 years false accusation ó carry kíni ó carry 12 good years sentencing ẹ tó gbáski and àbí bẹ́ẹ̀ kọ́ 12 good years òun ni ká tó wá sọ pé wá accuse èèyàn
pé èèyàn èpéye murderer lèèyàn. Ìwọ yìí kan náà ló tún wá bẹ́ bọ́ta. Ló wá believe pé tí o, I can talk, I can do this, I can do that. Yeah? The consequences of making a false police report include fines, jail time, community service, and other penalties. Tó bá wá gbede kóòtù, wọ́n fún ẹ up to 12 years ni. What an NGO. Wá lanu ẹ wá sọ fún wa pé kìnìkan. Give us proof. You have what? You have said all sorts of things. No, ẹ ti paint orúkọ yẹn jù. Ẹ ti paint ẹ lóríṣiríṣi pẹ̀lú irọ́. Now you came out today with all sorts of lies on your show. Have you got no shame? Have you got no shame at all? When you come out to talk, láti máa parọ́, manipulate. Ṣé wo jókòó rò pé àwọn tó ń parọ́ fún, wọ́n máa wò pé kíni? O kò bẹ̀rẹ̀ sí ní tútùkútù, bẹ̀rẹ̀ sí ní parọ́ jọ, Dorcas jáde, Dorcas sọ pé ìwọ, Dorcas sọ pé kíníkan. You were not playing. Àwọn shows, you were playing Dorcas shows. Níbi tó ti sọ, of course. You're saying wọ́n sọ pé wọ́n lọ kidnap. Did you not kidnap? Yes, you did. Unlawful custody. Ó gbà àwọn twins sílé. Ó jẹ́ káwọn bèjì mọ́. Mo ní kí lóun náà wá ní táìmù yẹn. Ibẹ̀ mi tí mo wà ní Ogun State gọ́ọ̀mù ilé wá sí ibẹ̀ yẹn. Kí ló wá kiri pé kó fún wọn lẹ̀ gbọ̀gbọ̀ ẹ̀? Ó ní bàbá àdéjì fọ́ ọgbọ̀n mi, ọgbọ̀n òun ní mú. Ó lè máa tó àwọn ọmọ lọ. Bàbá àdéjì sọ pé kó má kọ́ ọmọ òun lọ. Bàbá àbèjì sọ pé kó má kó àwọn ọmọ òun lọ. You guys have no concern. Check evidence ti wà la àti ń fetí ara yín gbọ́. Torí ẹ̀yin náà máa kó titi yín lẹ̀. Ẹ máa kó lẹ̀. Kó máa mú ìyàwó lọ. Nǹkan tí máa padà gbọ́ bí nǹkan bíi tó 12 after 12 ní pé ó padà lọ sí ìjọba police station. Ó lọ fi ọlọ́pàá gbé àbúrò mi yẹn nínú ilé. Lẹ́yìn ìgbà tó lọ́wọ́ Síbí lọ sílé yẹn tó lóun fẹ́ múyàwó lọ, tọkọ ní má múyàwó òun lọ. Ọlọ́wọ́ Síbí padà lọ sí Ìgàndò police station. Ẹ má dẹ̀ gbàgbé pé Ọlọ́wọ́ Síbí jẹ́ kó yé wa pé àwọn ọlọ́pàá kan o, àwọn àti dádì òun jọ máa ń jẹ tìǹkó ni. Wọ́n jọ máa ń mu palm wine. Ọ̀rẹ́ ni wọ́n, òun ló sọ fún wa bẹ́ẹ̀. So tí Ọlọ́wọ́ Síbí bá wá ń lọ sí from one police station to another, tó lọ ń mọ́lọ́pàá ń bí, tó lọ ń mọ́lọ́pàá lọ́hùn, tó lọ ń be happy, tó lọ ń show ara ẹ̀ fún gbogbo èèyàn pé má bọ̀ o. Ọmọ Ṣẹ́gun Ọdẹ́gbàmí rèé, with all due respect Mr. Ṣẹ́gun Ọdẹ́gbàmí, èmi ò ń bú bàbá. Tó wá lọ ń show ara wọn, òun lẹ̀ ń gbọ́ tó lọ ṣe fún bàbá àbèjì. Lẹ́yìn ìgbà tí bàbá àbèjì sọ pé má mú ìyàwó àtọmọ mi lọ sẹ́, ó wá sì wá lọ mọ́lọ́pàá, ó wá fi arrest bàbá àbèjì. Ọmọ yẹn tó ti mọ́lé bíi one after one. Ó wá ẹ̀ṣẹ̀ lọ fún àwọn ọmọ òbejì yẹn pẹ̀lú àwọn ọmọ méjì tó wà bẹ́ẹ̀, Àlíà pẹ̀lú Àmínà. Ó wá kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin lọ. Látànà mo tún wá ń pe nọ́mbẹ̀ látàárọ̀. Mo wá ṣe fún láàárọ̀ ìgbà tí mo dé station tí mo bá àbúrò mi nínú cell. Nígbà tí ló ń ṣe nínú cell, ó lọ ti tì wọ́n mọ́lé láti alẹ́ àná. Àwọn mẹ́tọ́ mo lọlé wọn ló ti kọ́ àwọn ọmọ lọ. Mo wá pe nọ́mbẹ̀ pé kí ni tó pélé? Ṣé òwò àánú ẹbí wa ni tó máa kó àwọn ọmọ lọ? Ó kó àwọn ọmọ lọ. Ó sínú ẹbí wa, ó kó ọmọ lọ. Ó ní Ìgàndò police station ló pọ̀ lájọ kó nǹkan ọmọ. Ṣé ń gbọ́? Ó kọ́ ọmọ lọ lálẹ́ ọjọ́ yẹn, ó ti bàbá àbèjì mọ́lé. We are no fools. Hope they haven't gone to torture Abe so you can change his statement. 6 years is a long time. Mama Anita, let them do whatever they want to do for her. I just pray that gbogbo nǹkan tó Abeji ń face yìí, Ọlọ́run á ṣàánú, Ọlọ́run á fún wọn lókun àtagbára, wọn á làjà, Ọlọ́run á yọ wọn kúrò ní wàhálà yìí. Anything. I don't know. I don't know what is going on, and I know we pray for the best. And I pray pé Ọlọ́run á ṣàánú wọn, pé wọ́n á rí àwọn aláàánú kan tó máa dìde, tó máa help bàbá Abeji, pé ìyà yìí ò gbọdọ̀ jẹ ẹ́ gbé. Whatever statements bàbá Abeji bá kọ under the law, wọ́n lè gbà dànù. Ẹ má jà sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n lè gbà dànù, wọ́n á rẹ̀ṣẹ̀ lọ gba fresh one. O tó wọn àti lọ́ọ̀yà ìjọ máa jókòó báyìí, tó máa béèrè question lọ́wọ́ ẹ̀, tá a dẹ̀ máa down in line tí lọ́ọ̀yà ẹ̀ jókòó tì pé ó yá client mi máa sọ̀rọ̀ lọ. Ebi gbogbo wa là ń wò. So kàn lọ gba rubbish tán lọ, kàn lọ gba statement tán fẹ́ gbà nù. Ká nìṣó ń bẹ̀ ká wá jọ lọ sọ. Ìgbà tẹ́ gba statement lẹ́nu client ẹ̀ mẹ́. Ǹjẹ́ mo wà ń bẹ̀? Ṣé mo mọ̀ bóyá gbégbọn sí lórí tó fi sọ nǹkan tí ò yẹ kó sọ? Ẹni tẹ́ ti tì mọ́lé láti jọjọ́ yìí. Ṣé ẹ ti sọ fún pé sọ̀rọ̀ báyìí ká fi ẹlẹ̀? Bóyá nǹkan tó ṣe nìyẹn.
for every A there is a B. Abeti gbàgbé. For every bar BA there is a B. Gbogbo ẹ ṣe lọ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ já máa gbọ́rọ̀ wa lọ. Ọkọ ọmọ lọ, ó ní ti ìbẹ̀rù police station ló pọ̀ láti kọ́ ọkọ ọmọ lọ. Ṣé inú ilé ṣọ́ọ̀tìlẹ̀kùn ilé ni? Ó lè fi ìyàwó àtọmọ́lẹ̀ sínú ilé. Ìgàndò police station ló ní kóun máa kọ́ ọmọ lọ. Meanwhile, ọlọ́wọ́ ṣíbí parọ́ fún wọn ní police station pé relative lòun. Ní pé àwọn òun ẹ̀gbọ́n wọn lòun. Òun ló ṣe kó ọmọ fún. Kò sẹ́ni tó sọ yí pé kó kó ọmọ lọ under NGO. That is exactly what I'm trying. Nǹkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀ òun nìyẹn. Kò sẹ́ni tó sọ fún pé máa gbé ọmọ lọ pé you are an NGO àbí kò sẹ́ni tó sọ fún bẹ́ẹ̀. Kí ni NGO ń wá ní police station ní tó 12 lóru? Ṣé NGO mọ̀ pé wọ́n fẹ́ gbé ọmọ kan wá síbẹ̀ ni? Àbí ṣé bí àwọn NGO ṣe máa ń jókòó sí police station nìyẹn ni? Ẹ̀yin tèmi, àjọ ń gbé Naija. Àtijọ́ tẹ̀yìn tí mi ò maybe ẹ kò gbọ́ téèyàn kan lọ police station àbí tẹ́ ẹ lọ bẹ̀. Ǹjẹ́ ever gbọ́ tán sọ fún yín pé àbọ̀ǹdà law pé every police station àwọn NGO máa ń jókòó síta ń bẹ̀ tó máa ń nọrùn pé òkè o bóyá a máa rẹ́ nìkan tó gbọ́mọ wá o àbá máa rẹ́ nìkan tó sọmọ nù. Exactly, Mọ̀mí Ṣadé. Òun lẹ̀ ń gbọ́ yẹn. Ọgbọ́n àrékérekè tí wọ́n fi gba àwọn ìyá àbèjì sọ́dọ̀. Unlawful custody, kidnapping, harboring. Nǹkan kan náà la ṣì jọ ń sọ. Nínú ilé ni, ó lè fi ìyàwó àtọmọ́lẹ̀ sínú ilé. Kọ́ wà nínú ilé bẹ̀rẹ̀ kan sun ọrùn ọ̀dà tó ti di ọtọmọ́lé. Káàdé ní láàárọ̀ káàdé yanjú ẹ̀. Ó wá kó àwọn ọmọ lọ. Ó kó àwọn ọmọ yẹn lọ. Títí tó kó wọn lọ. Tó pé sọ̀rọ̀ ẹ̀ láàárọ̀ báyìí pé báńkì nọ́mbà mi nìyẹn. Ṣé ń gbọ́? Ló fi nọ́mbà mi sí látàárọ̀. Ṣé ń gbọ́? Ọlọ́wọ́ ṣíbí blacklist nọ́mbà ẹ̀gbọ́n bàbá àbèjì tó tún ní right láti sọ pé lọ́wọ́ ṣíbí bá mi gbé àwọn ọmọ mi. Right wo lẹ́ńjì wọn ní sẹ́ẹ̀ láti ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí fún fámílì ọmọ àti ìyàwó tẹ́ ẹ gbé sọ́dọ̀. We are asking you question and you are to answer. You must answer us. Abẹ́gbọ́. Kò sí judge tó máa gbọ́rú àwọn nǹkan báyìí. Tó máa wá sọ yí pé ẹni tó sọ fún wọn pé ẹ fẹ́ kidnap ọmọ kò ní right láti sọ̀rọ̀. Tí ó bá ń ṣe pé ó lọ́wọ́ kan nú, ó lọ́wọ́ kan ejò nú, kí lẹ̀ ń ranjú máwọn ọmọ lọ́mọ fún. Èmi lérò pé tó bá fẹ́ help èèyàn, téèyàn bá dẹ̀ sọ fún ẹ pé o ṣé o, má help mi o, wá dẹ̀ kúrò wá dẹ̀ lọ wá ọmọ mi. Ojoojúmọ́ làwọn èèyàn ń bímọ tó ń sọmọ nù. Ojoojúmọ́ là ń gbọ́ rẹ́kọ̀dù pé wọ́n lọ mọ́mọ kan wọ́n gbé sínú kátọ̀nù, wọ́n gbé sínú fíṣì, wọ́n gbé sínú pólíbàgì and all sort of things. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ káwọn NGO yín ìyẹn ló yẹ kó dúró tì pé no àwọn ọmọ tẹ́ ń jù dànù ẹ máa kó wọn bọ̀. Campaign tó yẹ kẹ́ ẹ bọ́ta tì nìyẹn pé campaign against throwing babies away. Tó bá jẹ́ pé NGO ti yín ẹ fẹ́ dúró fún àwọn ọmọ pọ̀ tó ń sunkún tó ń jù dànù. Ẹ̀yin ṣàgbé banner kẹ́ ṣadvert kẹ́ gbé sí gbogbo billboard Nàìjíríà pé stop throwing babies away. Our NGO is here to give you shelter and to give you home. Ẹni bá ti lóyún tó tí ò ti rẹ́ni gbà ẹni kan máa tọ̀ yín bọ̀. Ẹni kan máa tọ̀ yín bọ̀ kó wá bímọ fún yín kẹ́ máa tọ́jú ọmọ. Àwọn fámílì yóò bẹ̀bẹ̀ wọn ò wá bẹ̀ yín kẹ́ wá tọ́jú ọmọ fáwọn. Wọn ò sọ fún yín pé túláàsì ẹ gbọ́dọ̀ bá wọn tọ́. Ẹ̀yin lẹ́yìn jókòó sórí wọn lẹ́ni dandan sẹ́. Ìyẹn la ṣe ń béèrè pé ṣé ẹ fẹ́ ta àwọn ọmọdé yìí nẹ. Torí tí ò bá nídìí obìnrin ò ń ṣe kú mọ́lú àbí bẹ́ẹ̀ kọ́. Tí ò bá dẹ̀ nídìí lóòótọ́ ẹ má jẹ. Blacklist ló fi nọ́mbà mi sí látàárọ̀. Nọ́mbà mi ò wọlé sọ́dọ̀ ẹ̀. Látàárọ̀ yẹn àbúrò mi obìnrin kan wá ìyẹn ló wá ń pè. Ó wá nírọ̀lẹ́ ó wá kó àwọn obìnrin méjì yẹn wá. Àwọn ìyá àbèjì yẹn ó wà náà. Tẹ̀wé dẹ̀ ti sọ fún mi ọ̀tọ́ ń bẹ̀ kó òun fẹ́ gbé àwọn ọmọ yẹn àti ìyàwó òun fẹ́ lọ tọ́jú wọn kóṣù kan. For what? Ṣé ń gbọ́? Ó kó àwọn ẹ̀gbọ́n méjì wá ṣùgbọ́n kò mú ìyá àbèjì àti ìbejì wá. Wọ́n wá bí yín kí ló dé tó dá àwọn méjì padà. Ṣé báwọn fámìlì wọn ló ní ẹ̀kọ́ àwọn fámìlì àwọn ọmọ àwọn wá. Kí ló kì wọ́n sọ̀hún tó mú àwọn àgbàlagbà méjì wọn.
your actions are questionable. Action tó ṣe Ọlọ́wọ́ Síbí òun ló fún àwa yìí lọ́rọ̀ sọ, òun ló fún wa lẹ́nu láti sọ yìí pé kí ló fẹ́ ṣe pẹ̀lú àwọn ìbejì, kí ló fagídí agídí bá family fà pé ó ṣàfẹ́ tọ́jú wọn, ṣé dandan ló fi ń tọ́jú èèyàn ni, kí ló fẹ́ fi wọ́n ṣe, òun là ń béèrè lọ́wọ́ ẹ̀ látàárọ̀, òun là ń béèrè lọ́wọ́ ẹ̀ láti àtàárọ̀, ẹ má ṣe bí ìpẹ́ ẹ̀gbọ́n. Ọlọ́wọ́ Síbí ló fẹ́ gbé ìyá ìbejì àtàwọn ọmọ fóṣù kan. Ṣàsọ fún yín. Ṣẹ́rí ẹ̀ lọ́sà, ẹ jẹ́ kí n tẹ̀ sáré. Ṣẹ́rí ńgbà tó wá gba àbúrò yín sílẹ̀ ní police station. Èmi tí mo jẹ́ kó wá gbà léléyìí. Ṣẹ́rí àwọn tó wà lọ́dọ̀ yín kidnapper ni wọ́n bọ́ ṣe máa ń jẹ́ àwọn ọmọ ọlọ́mọ gbé ni. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ìgbà tí wọ́n lọ gba bàbá ìbejì náà bó ṣe ṣe nìyẹn. Òun kọ́ ló lọ ṣe release bàbá ìbejì o. Òun kọ́ o. Kí ló rí pé wọ́n release bàbá ìbejì fún? Ó kàn hàn bàbá ìbejì lápá ni, ó gbé wọn lọ. The next thing tá máa rí, bàbá ìbejì lọ record. Ó lọ record kí ló ń porúkọ ẹ̀. Wọ́n lọ record pé Dorcas fi wálẹ̀ o. The next thing tó ṣe nìyẹn. We have been able to give you point upon point, evidence upon evidence, to prove to you that the ways and actions of Ọlọ́wọ́ Síbí and the so-called NGO around Baba Abeji, Iya Abeji, and the kids are not pure. It is not pure. That is not the way and conduct tí NGO yẹ kó ṣe kíni kó fi tọ́jú àwọn ọmọ. On no account should you take kids lọ́wọ́ families without their consent. And you cannot tell us that you got a consent from the wife's family. The wife's family do not have the right to give you instructions and authority. Lórí ọmọ tí ọmọ wọn ti lọ bí ní family mi. It's wrong. Go out and read the Nigerian Constitution. Nigerian Constitution ò ṣe UK, kò ṣe America. Bàbá ọmọ ló lọ́mọ ní Nigeria. Bàbá ọmọ ló ṣe kíni, bàbá ọmọ ló mọmọ. Kí wọ́n tó lè rúùlù pé kán gbé ọmọ fún obìnrin. Ìsídà kí bàbá ọmọ fún ara ẹ̀ nawọ́ sókè pé ẹ bá mi gbé ọmọ yẹn fún ìyàwó mi àtàwọn family ẹ̀ kán máa gbé wọn lọ. Òun á máa fún wọn lówó, bóyá torí òun busy àbí bóyá ó ti fẹ́ lòmí. But tó bá jẹ́ tí bàbá ọmọ wà lórí ìdúró tó dẹ̀ ń wo George lójú pé mi ni mo ní, èmi ni mo fẹ́ gba nǹkan mi. George ò lẹ́tọ̀ọ́ láti gbé ọmọ ẹ̀fẹ́ lòmí. Aya mọ̀ wo pé inú family bàbá yẹn tá lè yàn tó ṣe ṣàn tí òun lè ní kó kọ́mọ yẹn wà lọ́dọ̀ ẹ̀. Wọ́n á wo gbogbo family ọkọ yẹn pátá pé èwo nínú wọn ló lè tọ́jú ọmọ tó bá wá rẹ́ anybody. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá wo family ìyàwó pé okay. Ṣé Ṣẹ́gun ló fẹ́ gbọ́mọ fún ni? Ṣé bóun lẹ ti gbọ́ ta play fún yín yẹn táwọn family sọ pé kán gbọ́mọ kán gbé fọ́lọ́wọ́ Síbí. Nǹkan táwọn ń jà fún family Ṣẹ́gun justice tán fẹ́ òun ni pé kán bá wọn gbé àwọn twins. Nǹkan táwọn ń jà fún nìyẹn. Ṣó ti yé yín nǹkan tá à ń sọ fún yín báyìí? So back to the first accusation and what? And defamation of character. Abike is going to supply, give us evidence for all that. You cannot just come online and be calling someone a murderer directly. And you feel that you still have a case. Or you feel that you're winning. Or you feel that you have a point. Tí Ìyá Ìbejì tó ń lò, ó kàn fi yẹn flaunt ni. Kò dẹ̀ sí nǹkan tó kàn tí Ìyá Ìbejì pẹ̀lú ọ̀rọ̀ murderer tó ń pè yàn. Because tá bá jọ gbélé kò tiẹ̀ bára wọn mu rárá. Nǹkan tó fẹ́ prove gan ò lè fi death Ìyá Ìbejì prove ẹ̀ gan pàápàá. She is not in our custody láti October. We keep saying it. Ó sick ni. Ọlọ́run dẹ̀ wò pókè èyí tó ṣe tó láyé máa bọ̀. So how do you now push everything together? How do you now twist it to tell us pé intention tó fi pa èèyàn òun rèé àti harm tó kọ̀ sí tẹ́ni yẹn fi kú òun lélẹ̀? Ṣó di pé kò wọlé? Not to not talk of all the lies that you were giving us on your show today. Ẹ bẹ̀rù Ọlọ́run. Kí ló dé? Ẹ bẹ̀rù Ọlọ́run. And then later, you said,
Wọ́n come on ní 11. Wọ́n come on ní 11. They got there late, yes. Wọ́n dẹ̀ ṣàlàyé. Mọ́tò bàjẹ́ lọ́nà. A lot of things happened. Hello díẹ̀ kẹjọ. Gbogbo yín mo pè yín. Ẹ bá bi eléje. Oh, on top play kini lele mo bo. Took these children in. She responded, no, sir. So you see, she didn't. That is a lie. Ó ń sọ fún wa bí báyìí pé wọ́n béèrè lọ́wọ́ Dorcas Adeyinka pé ṣé ó ti register NGO kó tó di pé ó take àwọn kids àwọn ọmọ yẹn in, and the Dorcas said no. That is a big lie. Dorcas will take àwọn obeji in. Don't twist it. Dorcas will take àwọn obeji in the way tí Ọlọ́wọ́ Ṣíbí ṣe take wọn in. Dorcas got them an accommodation. Ó get wọn nílé nígbà tí gbogbo ilé wọn tí ó jẹ́ pé àìsàn ni. Kò sọ pé kó máa bọ̀ ní personal house manager àbí kó máa lọ sí personal house ọlọ́wọ́ Golden Pen. Ó get wọn ní private place wọn ni. You don't need to have a foundation before you do that. Ẹlòmíì tó ní owó lọ́wọ́ ládùúgbò tẹ́lòmíì ń ké lọ bá pé àránkàdédé ẹjọ́ ẹ ṣàánú wa bá bí ànlá ó kí lẹ fẹ́ ilé wa ni òkè ẹ lọ wá yàrá kan á ti rí 1000 lọ fẹ́ gbélé o àti kówó fún wọn á ní kí wọ́n lọ gbalé kí wọ́n kó lọ síbẹ̀. As a citizen of Nigeria, you have the right to take good care of another person. Provided tí ó bá ṣe pé ó mú wọn sínú personal, even kò lè gbé wọn sí personal house, but you have to be very careful. But tó bá jẹ́ pé owó rẹ̀ ẹ lọ gbalé kò dìgbà tá bá lọ inform ọlọ́pàá ká tó ṣerú ore bẹ́ẹ̀. So ìyẹn ò wọlé, kò sí nǹkan tó ń jẹ́ pé Dorcas Adeyinka gbé wọn sí personal house àbí pé wọ́n wá ń béèrè lọ́wọ́ Dorcas pé ṣé ó ti lọ ṣe NGO. That is a big lie. Children in. She responded, no, sir. So you see, she didn't have an NGO. For no reason should she go close to them. That is a lie. That is very wrong. Àti sọ yẹn ní bí báyìí. Oh, need àti ní NGO kó tó ṣoore fẹ́yàn. Oh, need àti lọ ní registered NGO kó tó di pé ó ṣe kíni ó ṣe oore fẹ́yàn. Do you understand what I'm trying to say? Oh, need díẹ̀ kó tó ṣoore fẹ́yàn. Tó bá téèyàn bá wá bẹ̀ pé ẹjọ́ ẹ ṣoore fún mi, tó bá ní lọ́wọ́ ṣoore yẹn kẹ́ni yẹn máa lọ. Ṣoore yẹn kẹ́ni yẹn máa lọ. Nǹkan tá ń sọ nìyẹn. Àìmọye àwọn èèyàn tó ń ṣoore bẹ́ẹ̀ tí wọn ò ní. Tí wọn ò tí ní foundation tí register. So what you are telling us here is not correct, and it's not even a crime. It's not a crime. Pé mo ṣoore fẹ́yàn. The worst tó máa sọ ni pé okay, but well, for you to be able to learn, or for you to be able to be recognized under the law, go and get yourself registered. You ain't your problem. Immediately she saw pé case ọmọ yẹn ò lọ dédé mọ́. Yeah, ta parí tán yìí 2023, less than a year. Ní Dorcas sáré lọ ṣe NGO ló fi. That is a big lie. That is another lie. Dorcas ti ń ṣe ọ̀rọ̀ NGO ẹ̀ tipẹ́. Kò ń ṣe ìgbà tó ṣe ìyá àbèjì. Òun ló ṣẹ̀ṣẹ̀ wá sáré lọ ṣe NGO. Ṣé di pọ̀rọ̀ yẹn kò jọ rárá. Ọ̀rọ̀ yẹn ò jọ rárá àti gbà ó láti ṣe Dorcas Adeyinka Foundation no. Àti gbà ó láti ṣe Dorcas Adeyinka Foundation. Àti gbà ó láti ṣe project. Ṣé di pé gbogbo àwọn manipulations gbogbo àwọn ọ̀rọ̀ tá ń sọ òun lẹ ń gbọ́ yẹn. Irọ́pọ̀. Cover up. She did not have any NGO. As at the time she kept that girl in hiding. That is a big lie. Hide ìyá àbèjì anywhere. Ìyá àbèjì àti ọkọ ẹ̀ lọ́ndẹ̀jọ́ wà. Kò sí nǹkan kan tá a ṣe fún wọn. We didn't separate them. Wọ́n wà together ni. Ìyẹn ò ṣe pé wọ́n hide èèyàn. Ìyẹn ò ṣe pé wọ́n isolate èèyàn. Ẹ̀yin lẹ̀yin isolate. Ẹ̀yin lẹ hide ìyá àbèjì. Ẹ̀yin lẹ mú ìyá àbèjì kúrò láàrin family. Lẹ mú lọ sílé Ọlọ́wọ́ Ṣíbí without their consent. Ẹ̀yin lẹ̀yin isolate. Without their consent. Ẹ̀yin lẹ isolate ìyá àbèjì tí ò rí family ẹ̀. Ó kàn dá wà nílé Ọlọ́wọ́ Ṣíbí pẹ̀lú àwọn ọmọ méjì.
àbí ọmọ mi Ṣadé a dẹ̀ ń bi yín a ní oore wo lẹ ti ṣe fáwọn family yìí ẹ rí nǹkan kan sọ fún wa ju pé ẹ mú wọn sínú ilé lọ àwo àìdí ìyá àbèjì wà nínú ilé ẹ̀ tó ń yọ̀tọ̀ mi tó ń gbádùn ara rẹ̀. Màá fi àwọn evidence díẹ̀díẹ̀ màá fi wọn yín torí àkókò tí o sì ní pé ẹbí pé ṣé o ní NGO as at the time tó lọ parọ́ mọ́ àwọn Àbíkẹ́. ọ̀hún parọ́ mọ́ yín mà nǹkan tẹ́ ẹ ṣe ni wọ́n sọ àti play ẹ̀ lọ́lọ́jọ́ ọlọ́kan òjọ̀kan níbí báyìí níbi tí wọ́n ti ń fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ gbé ìyá àbèjì àti àwọn ọmọ ẹ̀ lọ sí ilé ọlọ́wọ́ síbí without the family's consent. Parọ́ mọ́ yín everybody ló sọ láti 2 years ago lọ́dẹ̀ tí ń tẹnu mọ́ kò sí èyí tó change nínú ọ̀rọ̀ ẹ̀. So ẹ̀yin lọ́ba tẹ́ ẹ mọ̀ nípa ẹ̀ ẹ rí gbogbo nǹkan tó ṣe ẹ support ẹ ní o AJC ọ̀rọ̀ yẹn dàbí ọ́ ní mo gún tó yí jẹran lọ nítorí inú ọ̀rẹ́ mi ò dá sí mi mo ṣe fún bàbá AJC yẹn ẹ máa wò pé ìlú wo ló ń wọ́n ti fi ẹ̀yin ará Amẹ́ríkà joyè yẹn ibẹ̀ kọ́ ni ṣe ń gbọ́ bíbá ló ti pé bọ́sẹ̀ wà àti wọn tí wọ́n bá lo western ṣe ń gbọ́ so mo fi ṣe gbà fún mórí gbà fún gbàdá láàrin ẹ fẹ́ rán mi lẹ́wọ̀n báyìí ẹ rí Dorcas nígbà tí ó gbé mi lọ pé èmi lè ní jí ọmọ gbé kò gbé ẹ lọ Dorcas ò gbé ẹ lọ pé ó jí ọmọ gbé kò síbi tó ti jí ẹ lọ pé ó lọ jí ọmọ gbé tó ẹ̀sùn ají ọmọ gbé òkè ìkọkànnù yóò sọ̀rọ̀ jèsè eléjèsè kò sí nǹkan tó kàn búkì eléjèsè bí ẹ wá wúwa ìka ẹ wá gbé apààyàn ló jẹ́ pé òun lórí ọmọ gẹ́gẹ́ ń ṣe gbọ́ nǹkan tó sọ apààyàn kan tí mo fẹ́ apààyàn ṣe bẹ́ẹ̀ gbọ́ ẹ fẹ́ tí ara yín gbọ́ dáadáa thank you ó ń sọ ó ń dárúkọ ni ẹ wá gbé sẹ́yìn ẹ kò gbé sẹ́yìn ẹ tún wá gbé lọ sọ́dọ̀ Ọọ̀ni ẹ lọ takò níbẹ̀ ní pé kán bá yín dúró sẹ́yìn Dorcas kán bá yín pe àwọn ọlọ́pàá ẹ rí bó ṣe ń bú mi fún ara mi bíbà táwọn ìlú fi lè try láti ṣe èmi sì ti rìnrìn àjò mi mo ti rí pé ẹ ṣe gbèjà o mo sọrí láti sọ o toró dorí tèmi sí ẹ gbọ́ pé wọ́n náà fẹ́ yí ẹ̀sùn mi lọ́rùn ó dùn mọ́ gbogbo yín ẹgbẹ́dẹ̀ kíláàsì lẹ́yìn ẹnì kan lọ sọ pé wọ́n jà ní ẹ máa bá wọn parí ẹ̀ so that ẹ tún wá tì lẹ́yìn bẹ́ẹ̀ ṣe mú ọlọ́pàá wá sí palace ọ̀tẹ̀ pọ̀ pẹ̀lú bọ́sẹ̀ níjọ́ Jímọ̀ níjọ́ tó ọlọ́wọ́ síbí bọ́ta tó síbí lọ fi wọn ọlọ́wọ́ síbí gbé ó ní ká kò jẹ́ ká gbóòórùn pé kábíyèsí eléjèsí àtọ́ wọn wá ṣe kí ni wọn wá ṣẹ̀ṣẹ̀ wá gbé Dorcas dìde tí ò bá ti sẹ́ni tó máa bọ́ta wá fi gbogbo nǹkan tó ṣe yẹn wọ̀n mọ́ àwa anọ́dà kéèsì nígbà tí wọ́n rí àwọn tí àbí ẹni tó kó àwa títí àwa gbé. No problem, I'll do that, ma'am. Bàbá fúnra wọn sọ fún mi pé dánwò lẹ́nìí pé alẹ́ náwọn èèyàn ọmọ Nàìjíríà tí ń bá kọ pé kábíyèsí ọtí Dorcas ń ṣe kí ni wọ́n fẹ́ fi ọlọ́pàá gbé ọlọ́wọ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ wá wo títí ọlọ́pàá. Oh, sorry. Àjọ tí omijé bọ́ lójú yẹpa torí mo jọ ọmọ rẹ lẹ àbíjọ bàbá ẹgbẹ́ ilé bàbá ẹgbà jèsì lẹ ń wá lò ọba tó kún bo ṣe ń gbọ́ torí wọ́n sọ fún mi náà ni mo máa tún yín láṣìírí máa ṣẹ̀ sí yín kẹ́ tó fògo. yéèpà àwọn ọba ló ń láṣìírín. ó ṣe jẹ́ mi lẹ wá wá ṣubú ti tèmi èmi tí mò ń gbé yín dìde. Àlàkẹ́ ìyálóde ẹ̀kẹjọ gbogbo yín mo pè yín ẹ bá bi Elégèsè pé kí nìdí tí ó fi fẹ́ rán mi lẹ́wọ̀n tí ó fẹ́ gbé Dorcas wọlé kó ní kó wá yí ọ̀ràn lé mi lórí torí pé ó ti allege mi allegation sí ẹ wà fídíò ẹ wà ńlẹ̀ gbogbo ohun tó sọ wà ńlẹ̀ pé Àbíkẹ́ Jagaban they kidnap the children and I use my NGO to. But yes, you did. That's the problem. Your actions, your activities around these kids, you did. You did. Look at everything you did. Evidence that in play látàárọ̀. Kí lẹ gbé ọmọ lọ́mọ lọ sílé yín fún láì má sọ. Question tá ń béèrè lọ́wọ́ yín nìyẹn. You did.
That is what you did. Awala one being bring out the proof. Awala being bring out the proof. Nisin. You did. So because she said that, that is why you are now calling her a murderer, right? Hey, I'm a waru guashing come by you. Rescue the children. Now we are not talking about children alone. Oh, she allegation only àwọn lọ́ba ẹ̀yin lọ́ba kan náà tó fi kàn. Òun ní kọ́là tó kọlù wọlé yẹn sọ pé. No, go and sit down. Go and sit down. That's not what she said. That's not what she said. Ẹ lọ jókòó. Oh, ẹ máa wòran tí ẹ máa wòran. Ṣé bí ṣe mọ́mọ́ yìí ló sọ pé àwọn lọ́ba ló fẹ́ ta àwọn ìbejì fún. Etí gbogbo àwọn ló gbọ́. Gbogbo rọ́tẹ̀ ń bá pa. Ṣé mo mọ àwọn tó ń kọ́lì ni? Bẹ́ẹ̀ni. Ẹ̀yin lọ́ba tó wá ó bá ṣe rí ni mo ṣe gbọ́dọ̀ sọ. Ó bá wá jẹ́ pé elégèsè sẹ́ẹ̀tì fún bàbá náà sọ fún mi pé àwọn wọ̀n ń torí bàbá ṣe ni lóore bóore bá dibi ṣé mọ̀ pé wọ́n máa ń sọ pé pàdé. Àwọn ẹ̀wá ṣẹ̀ṣẹ̀ wá ti Dorcas bọ́tà. Yàtọ̀ sí yẹn ṣé elégèsè sọ fún bàbá pé ẹ fi sẹ́mọ ọlọ́pàá tí bàbá. Ṣó ti tán? Ó níbi kan tí mò ń wá jàre. Ó níbi kan tí mò ń wá, sorry. Ó kúrò lọ́dọ̀ yín nírú èní. Ó gbé picture àti fídíò bí tẹ́tí. I don't want to say anything pertaining to anything about the king and all. I'm actually looking for something, but then. Ìyálóde ẹ̀kẹjọ. Gbogbo yín mo pè yín. Láyé torí tí wẹ́ẹ́ bá ṣẹlẹ̀ mi ò ní bọ̀ yín. Lọ́dẹ yín o. Torí bàbá ṣe ni ló. Elégèsè sọ fún bàbá pé ẹ. Okay. Màá máa dín pẹ̀lú yẹn létà. Ó níbi tí mò ń wá gangan. Ẹ wá gbé apààyàn. Ẹni tó fẹ̀sùn apààyàn kan. Ṣé ń gbọ́? Ṣé tún ti gbọ́ bẹ̀ yẹn? Ẹ̀jẹ̀ lẹ́yìn tábùrú ẹ̀ kú kóró sí lọ́wọ́. Ṣé ń gbọ́? Ó wá dàbẹ̀ kó fìyà jẹ gbogbo ìdílé. Ṣé o tún ti pé how many times ló pè lápàyàn bíbá yín sìn? Ó ti pè lápàyàn more than 50 times. Ẹ wá gbé apààyàn. Well done. Ẹni tó fẹ̀sùn apààyàn kan. Ṣé ń gbọ́? Ẹ wá gbé wọlé. Èmi ò ní ohun tí ń ṣe títí gbogbo social media. Ó bá drag yín pa, ó bá má drag yín. Ti wá ní pé ká máa pariwo. Ṣé ti ń gbọ́ gbogbo ẹ̀? Torí àwí fún. Sọ pé ajé ọmọ gbé yẹn ni mò ń wá. Àmọ́ èyí tó ti rí búlì ẹ̀gbọ́n Folúṣọ́ yẹn ni mo rí. Ṣé Folúṣọ́ gbogbo ètí Ṣẹ́gun sọ́kọ́? Olóògbé tó kú. Báyìí ẹ wo ọmọ yẹn bó ṣe ti gẹ teyín. Wọ́n dẹ̀ di adúrú ọmọ tó ní wẹ́ẹ̀tì. Má dá ọ lóhùn. Wọ́n dì mú ẹ̀yìn ọmọ tó ń kú lọ díẹ̀díẹ̀. Ẹni tó kú olóògbé rẹ̀. Ẹ wo adúrú ọmọ tó dè mú ẹ̀yìn ẹ̀ lẹ́ni tó ń kú lọ tó wà lẹ́sẹ̀ fún ayé ẹ̀sẹ̀. Àbí o. Ó ti gẹ teyín. Ọmọ yẹn ti kú tán teyín. Ṣé ń gbọ́? Síbẹ̀ ẹ dẹ̀ mú adúrú ọmọ wẹ́ẹ̀tì yìí. Kan lára àwọn bèjì nìyẹn. Ṣé ń gbọ́? Ṣé gbọ́ ogo manipulation? I don't want to just keep playing because she's just manipulating, saying all sorts of things there. She's just twist gbogbo ọ̀rọ̀ ni. But mo kàn fẹ́ kẹ́ gbọ́ gbogbo bó ṣe ń pe tó ṣe pariwo apàyàn. Yes, exactly, Mommy Yemisi Orija. That's exactly what she's doing. Tell you bó ṣe ń parọ́ tó ń ṣe everything. Gbogbo ẹ̀ game nìyẹn. It's all everything is just manipulations. She's just manipulating. Then she was playing Dorcas show when Dorcas said, Dorcas said some things. Then she was just manipulating. Manipulations. Nígbà tí wọ́n ti kúrò lé very early. Tó ti kúrò very early. Tó ti kúrò very early. Tó ẹ̀ṣẹ̀ wá ń débẹ̀ lóru. Tí wọ́n sọ wípé àwa ní kó gbọ́mọ lọ lóru. You can imagine. Exactly, Momoranti. So all she's doing, we all know there is no justice for Folusho anyway. All she's doing is fracas, and she wanted to create a bad name, a bad impression of. She wanted to create a bad impression of Dorcas Adeyinka to the world. Don't forget, Dorcas Adeyinka and Aretaishe.
So she's so pained because of all that. So she needs to do something. She needs to create something and paint her black, to the eyes of the general public that, whereas she doesn't have evidence for it. So if you are in that act and you believe, okay, this is your chance of painting someone black or pointing or doing something bad to someone's reputation, be ready for a lawsuit. It's so simple. So why are you still the same person coming out, of which you're even the first person to sue Dorcas Adeyinka consequence? You were the first to go and you were the first to write all sorts of petitions. Imagine writing whatever petition up and down, Kakiri. This is how she's been writing petition on all speakers. O competition fún o competition fún Wonola, o competition fún Sakwame, o competition fún Mommy Sadiko Tade, o competition fún Mommy Esabodu, o competition fún like 8 other speakers. Lo competition fún o competition up and down. Ẹ̀yin dẹ̀ lẹ ń bú èyàn káàkiri. Ẹ̀yin lẹ ń bú èyàn káàkiri. Now you can hear the way she's been manipulating. Ní yẹn manager tẹ́ pé wọ́n ti jètè jí kúrò. Mọ́tò bàjẹ́, traffic and everything. And at the end of the day, wọ́n ṣàdébi tán lọ, wọ́n dẹ̀ gbọ́mọ wá. Is that not it? Ìyá tán gbọ́mọ fún ìjọ́ kejì, kí ló lé ọmọ ẹ̀ kúrò nílé fún? Question tá ń béèrè ni. Kí ló lé ọmọ ẹ̀ kúrò nílé fún? Tó bá yẹ pé wọ́n mọ ọmọ ẹ̀ wá tẹ́sẹ̀ kan ẹ̀rọ àbí tó ń ṣe bí dátọ́dátọ́, would you have sent that child out of your house the next day? The answer is no. Now you all can see nǹkan tá ń sọ fún yín òun ni. À ń fìdí ẹ̀ múlẹ̀ fún yín ni pé ẹni bá jókòó tó bá gbọ́ tí bébí bá manipulate. Ayayayaya o. Tó bá dúró re, tó bá stand wẹ̀wẹ̀. Ìwọ bá sọ fún ẹ pé orí méjì ló wà lórí ẹ̀gàn, wàá fẹ́ lè máa wá orí kejì yẹn. Ṣé bẹ́ gbọ́? Ẹ gbọ́ gbogbo bó ṣe manipulate. Just because pé a ti fìdí ẹ̀ múlẹ̀ pé a return ìyá ìbejì safe and sound. Now she wants to come out and manipulate that to the general public pé irọ́ ni o. Kí ni reason tó ṣe mú lọ lóru? Kí ni reason? Tẹ́lẹ̀ wọ́n sọ fún wa pé irọ́ ni. Gbàtà gbé fídíò jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní twist ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní parọ́. A dẹ̀ débẹ̀ lóru ní tó 11. A débẹ̀ ní tó 11. Irọ́ tó kàn pa fáwọn èèyàn káàkiri just because pé wọ́n ṣàfẹ́ paint scenario pé lóòótọ́ sẹ́ pé ara ìyá ìbejì òyà ń gbàtà gbé wá. And it's all lies. Ìyá gan tá gbọ́mọ fún gan ever lanu sọ pé ara ọmọ òyà ń gbàtàn gbé wá. Òun nìyá yẹn ṣe sọ nínú interview pé nígbà tán gbé dé òun gbà á, òun wá lè padà láì mọ̀ pé nǹkan kan wọ́n ti fi nǹkan sí lára. Nǹkan tí ìyá yẹn fi fọgbọ́n fi sọ nìyẹn. Torí ìyá gan ò lè lanu sọ pé ara ọmọ òyà. Ẹ̀gbọ́n bàbá ìbejì lẹ́jẹ̀ kó yé wa pé àṣà January tí ìyá ìbejì wá sọ́dọ̀ òun o, ìyá ìbejì ara ẹ̀ pé ṣákáṣáká ìkọ̀kan ò ṣe. Láńlọ́ọ̀dù náà jẹ́ kó yé wa pé ìgbà tán wá gbalé ìkọ̀kan ò ṣe. Ta ló wá ń parọ́? Èèyàn mẹ́rin jáde sọ the same thing. Ẹ̀yin yìí kan náà lẹ́yìn sọ nǹkan míì. Ẹ̀yin yìí kan náà lẹ ṣe kíni? Lẹ sọ nǹkan míì. So what are you telling us? Kí ló dé? NGO wo ló máa sọ pé wọ́n professional. That you've been in the field to máa lọ deliver project ní 11 p.m. It's a lie. That's a lie. There is no proof. Gobi tẹ́ bá wà yálà accident ó dọ̀pù ní o. Bó bá ti di aago 5-6. It depends, please. It depends. Ọtí pollution tí gbogbo wọn jọ ń gbé ó kúrò lọ́dọ̀ wọn. Àwọn yẹn ló tún bully ló ń bà lórúkọ jẹ́. Kò bà wọ́n lórúkọ jẹ́. Ṣé Ṣẹ́gun yẹn ní right láti bọ́sítà láti wá máa pe Dorcas ní pé wọ́n lo àbúrò òun? Ṣó right kí lójú ara ti ẹ̀gbọ́n tó sọ̀rọ̀? Ṣẹ́gun tó jẹ́ ẹ̀gbọ́n, kí ni proof tó ní pé wọ́n lo àbúrò òun? Ẹ̀yin gan lẹ fẹ́ kó Ṣẹ́gun sí wàhálà, lẹ fẹ́ kó sí ìjà, lẹ fẹ́ kó sí baba ńlá problem. Ẹ̀yin lẹ fẹ́ kó sí baba ńlá problem. Ṣẹ́gun gan kí ló mọ̀ tán ni wọ́n lo òun? Proof tó ń lò tán fi lo àbúrò ẹ̀dà. Ṣé tí ń rí gbogbo àwọn manipulations tá à ń sọ fún yín? Ẹni tí àbúrò ẹ̀ ṣẹ̀ṣẹ̀ fún. Bẹ́ẹ̀ ni. Àwọn tí wọ́n ṣẹ̀ sọmọ nù. Bẹ́ẹ̀ ni. Wọ́n wá bọ́ sórí line. Bẹ́ẹ̀ ni. Ló tún wá ń pè wọ́n lólè. Bẹ́ẹ̀ ni ó lè ní.
ó lè ní Ṣẹ́gun ó lè ní Ṣẹ́gun gbà tí ọmọ àbúrò ẹ̀ sì kí ló dé tí ò yọjú ó ṣe jẹ́ gbà tí àbúrò ẹ̀ kú ló sáré yọjú ló ń wá bèjì kí ló dé tí ò yọjú. And again Dorcas Adeyinka ló sanwó autopsy torí mo gbọ́ pọ́n ló sọ pé ó sanwó autopsy irọ́ lẹ̀ ń pa Dorcas Adeyinka ló sanwó autopsy ṣe ti rí rọ́tà sọ fún bó ṣe máa manipulate up and down òun nìyẹn ó ní kankan tó play nípa Dorcas Adeyinka ń bíbà ìyẹn ni mo ti ń try láti get bẹ́ẹ̀ dàgbà yahoo ni ó yá play ó yá. Woman is my main priority. Gbogbo bí tó ti sọ pé àjọ ọmọ. Ṣé ti rí nǹkan tó play fún yín ní ti ìyá bàbá Ìbejì yìí was time gbà tí bàbá Ìbejì mess up tó ṣàwọn kankan òun ló jẹ́ kí boss lady jáde ẹni tó dẹ̀ bínú nísinsìn ó lè predict the next action ẹ̀. Now I came out I said kò sí ètò kan mi pẹ̀lú kan bàbá Ìbejì kan tó bá mi kan tó bá bàbá Ìbejì ni kò ṣẹlẹ̀ sí I don't care. Ìyẹn ò mean pé 3 hours or 2 hours after mi ò fún bàbá Ìbejì lówó. Ìyẹn ò mean pé 2 hours after èmi àti bàbá Ìbejì ò ti sọ̀rọ̀ bàbá Ìbejì ò ti bẹ̀bẹ̀ pé ẹ má bínú kíníkan kí wọ́n gbẹ̀dẹ̀ lọ. Nǹkan tó máa ń claim páwọn ní lọ́wọ́ against pé Dorcas sọ pé òun kọ́ lọ ná bàbá Ìbejì yamayama òun lẹ̀ ń gbọ́ yẹn. Òun lẹ̀ ń ṣe kíni òun lẹ̀ ń gbọ́ yẹn. Ó yé yín òun lẹ̀ ń gbọ́ oh kíní yìí ti kúrò ṣá oh damn I forgot. I forgot it was so painful. Mo ti gbé kúrò. Ó ti yé yín òun lẹ̀ ń gbọ́ yẹn and so many more. All the things she was playing was just to manipulate. It was just to what? It was just to manipulate and nothing more. Mo rí pé a lot of things ń ṣẹlẹ̀ dẹ̀ ní ilé fẹ́kẹ́ fi rá mi fún. Kọ́lọ̀ jẹ́ ká gùn lẹ́nu. Wọ́n máa fi ṣètàn pafá. No, I'm trying to look for. Ètò tí ń búlẹ̀ ẹ̀gbọ́n folúṣọ ẹjẹ́ lọ wo orí ibi tí tó kúkú ẹ wo ẹjẹ́ ń fẹ́lẹ̀ wọ́n lẹ ní sùúrù. Báwo lèèyàn ṣe ń di ọ́ kí ló dé? No. Gbogbo ohun tó ń sọ sí mi ó dùn mọ́ yín ẹ gbọ́ gbogbo ohun tó. Òun ló ti tilẹ̀kùn mọ́ orí tí ò lè bòde nífẹ̀ẹ́ tó ń dùn mọ́. Mo ti sọ nọ́mbà ẹ máa pè ṣe pé a ti ṣe bí tí wọ́n tó kù sí tó léjo tí àbẹ́ ẹ̀ gbọ́. Ó ní bọ́ bá bí baba ńlá kú. Ẹjọ́ ń búra yín. Táàmù pé jì. I think all that put it on. So, my people. Cut and play. Exactly, Mercy Shirley. We have the full video. So let her keep cutting and cutting. So like I was saying, I hope I've been able to let you know that we have... Oh, come on. I want to send the message. Oh, okay. We've been able to explain, to establish all evidences and lots more. Tia ni play ni bi by tama keep tama lolo as evidence in the court. We have been able to prove to you guys that we all have evidences, and that's words from Iya Ibeji. Ẹni tó ní ọmọ tí wọ́n mú sínú ilé wọn gangan, òun ló sọ nǹkan tójú ẹ̀ rí. They are the ones to give us evidences of murder, of calling someone a murderer. Adé ti ṣàlàyé pé false allegations and defamation of character carries what? Carries the sentence of up to 12 years. If you don't have proof. False accusations is a criminal offense. You must be able to prove beyond reasonable doubt. Fún orúkọ tó ń pè èèyàn. Murder is not a small case. Murder, calling somebody a murderer, is not ọ̀rọ̀ téèyàn kàn sọ séèyàn. Téèyàn máa sọ pé torí pé ó sọ pé torí pé ẹni yẹn sọ òun torí pé wọ́n rí báyìí ni wọ́n ṣe sọ báyìí. Ó ti ju case yẹn lọ. You have to prove. And if you don't have evidence for everything you're saying, I'm sorry, it carries up to 12 years sentencing. Do you understand?
up to sentencing. And here you are, ó ti dárúkọ somebody is a murderer. Show ta díẹ̀ ta play yẹn gan, ó ti dárúkọ apààyàn, murderer, ó ti pè more than 10 times within 5 minutes. You are out there to cause o fẹ́ sọ a reputation Dorcas Adeyinka. O fẹ́ sọ a reputation Yoyo girl of Oguduland. Nǹkan tó fẹ́ ṣe ni. Kò sí nǹkan méjì tó fẹ́ fi ìjà ìyá ìbejì yìí ṣe is to cause pain and chaos. Is to paint her name black. Is to make people look at her and start doing disclaimer. That is what you wanted. I'm telling you, in a social work daily activities, did to bring Iyabeji to stay in her was wrong. That is what we're trying to tell her. You don't have any rights. Wá gbé mi ò gbọ́ rí Koku Foundation whoever mo anybody gbogbo àwọn ìyá tó máa ń gbalé fún yẹn. Eri Koku Foundation kó mú wọn wọnú ilé wọn. It's a wrong approach. Especially when you don't even have the law, the legal backing. You're telling us pé ọlọ́pàá kan sọ pé kò gbọ́ ọmọ lọ kóòtù tó fún yín lọ́dà dà. Kóòtù tó fún ẹ lọ́dà pé kò gbé ọmọ lọ sílé dà. Consent àwọn family dà. You can come out and start, running your mouth for people to think that yes, but deep down, ẹ má wo òkè, ẹ wo ìsàlẹ̀, ká kó láti ìsàlẹ̀ sókè. Ogbon tó ń jà fún yín orí ẹ ló máa padà bọ̀ sí if you are not careful. Exactly, Mommy Lola Odulami. You don't have any right. Onko tá ń sọ ní NGO for that matter. O nílé kò ṣe pé o ní ilé tó kọ́ fún rẹ like a care home. Àwọn UK tẹ́ rí tán ní nursing home, tán ní care home. Wọ́n build there because wọ́n fẹ́ kó àwọn èèyàn síbẹ̀, wọ́n fẹ́ care fún wọn. A ní àwọn NGOs míì náà tó jẹ́ pé Ọlọ́run pòwó fún wọn. Wọ́n kọ́ ilé kan tó jẹ́ pé àwọn èèyàn wà ńbẹ̀. Àwọn yẹn wọ́n máa need àti gba legal backing. Court order gan, wọ́n máa gba oríṣiríṣi court backing. Tó máa lọ ṣe pókè o, family eléyìí àti family jẹ́ ká lọ sign o, ká lọ sign affidavit, kí lawyer bá wa sign pé ẹ agree pé ká bá yín tọ́jú ọmọ yín, àbí èèyàn yín ní bíbá yìí o. Ní anything tó jọ bẹ́ẹ̀. Ọlọ́pàá ní kó máa kọ́ ọmọ mọ́lé. The same ọlọ́pàá dẹ̀ wá ń pè kó gbé ọmọ wá for good 2 months tí ó dẹ̀ dá wọn lóhùn. Ẹ jẹ́ ká ẹ máa rò kẹ́ tó máa sọ̀rọ̀. Ẹ máa rò kẹ́ tó máa sọ̀rọ̀. Bàbá ọmọ ọlọ́mọ ẹ̀jọ̀ rọ́mọ ẹ̀ ó wá ja ìjà tẹ̀tú set OPC síta fún. Ṣé bẹ́ẹ̀ gbọ́? Tó jẹ́ pé torí pé ẹ mọ̀ pé àwọn boys wọ́n máa gyrate ó ti mọ OPC. Ọ̀gá OPC yẹn wá jẹ́ ni tó mọ bàbá àbèjì wọ́n mọ̀ sí káká. Wọ́n bá rí pé so ìwọ làwọn ń bọ̀ wá deal pẹ̀lú. Tó bá jẹ́ pé wọn ò mọ bàbá àbèjì lọ́jọ́ yẹn kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Wọ́n á nà wọ́n gba lórúkà. Wọ́n á nà kódà. Wọ́n á nà wọ́n já sí o. Wọ́n á lọ wá jí nǹkan ni. Tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀ ló wá. Unlawful custody. Tí ẹ wá ṣe ní ṣe pé ìbàbá àbèjì jẹ́ ká sọ̀rọ̀ ẹ ready láti punish ẹ lórí àwọn ọmọ ẹ̀. Who does that? Ṣé right NGO ló dé bẹ̀yẹn? Ká máa gba ọmọ lọ́wọ́ lọ́mọ, ká máa gba ìyàwó lọ́wọ́ oníyàwó, ká máa proof pé torí a fẹ́ tọ́jú wọn. Ta ló rán yín iṣẹ́? Ìwé tí wọ́n kọ sí yín láti family yẹn pé kẹ́ bá wọn tọ́jú àwọn ọmọ dà. Ọ̀tọ̀ lẹni tó ń tọ́jú wọn kí lẹ lọ gbà lọ́wọ́ Sajokotade fún. Kí lẹ lọ gbà tẹ lọ forcefully gbà lọ́wọ́ Sajokotade fún. Ṣé bá gbọ́nu show Sọjí láwọn kò fẹ́ get back sí Sajokotade torí kan tó ṣe fún Sister Tóyìn. Bó ṣe ń lọ. Àwọn ò ní intention gbogbo bí tẹ́yìn gbọ́rọ̀ dé. Ṣé bá gbọ́nu show Sọjí? The same you now came out, you're now calling someone a murderer. I hope you all have your evidence. False allegations and what? Defamation of character. You have to prove everything you've said about that person is right. If you don't have a proof, it's an offense. It is an offense. Defamation of character. Tí wàá jẹ́ wà gidi.
wàá jẹ kíní kan ẹ̀wà ló ń pè, wàá san compensation, wàá bọ́ síta, wàá ṣe apology, wàá san compensation. Ló bá dẹ̀ jẹ́ ti criminal tó call èèyàn fún murder gẹ́gẹ́ 12 years imprisonment is waiting for you. Lórí kíni, lórí pa a fẹ́ show ara wa, a fẹ́ prove. Torí pa a fẹ́ ṣe kíni, torí pa a fẹ́ prove. Defamation of character, saying untrue statements about someone that can damage their reputation, calling Dorcas Adeyinka a murderer with no evidence. We have evidence to tell you that your activities around the Iyabeji Ashintunso is unlawful. You don't have any evidence at all. One gets stones as ingredients. I'm telling you. Not to not talk of all those manipulations. Àbíkẹ́ ò sọ̀rọ̀ sáwọn ọba yẹn gan lẹ́ni o, kí ló dé? Èmi gan mo kàn lanu ni pé ọ̀rọ̀ yẹn pọ̀. Abẹ́yìn ò gbọ́ gbogbo bó ṣe sọ̀rọ̀ ni. Ó jẹ́ kó yé wa pé òun lòun fẹ́ yàwó fọ́ba. Ó jẹ́ kó yé wa pé òun máa ń ṣe transfer. That means pé ọba máa ń ṣe urgent 2K. Ọlọ́run ṣàánú. Ìṣẹ́nu mi lẹ ti máa gbọ́. Ọlọ́ba máa ń ṣe urgent 2K. Pé Àbíkẹ́ Joshua urgent 2K mẹ́rin máa ń sẹ́yìn ẹ̀sìn mi. Àbí bẹ́ẹ̀ kọ́? Kò sí nǹkan tí ò sọ tán. Ó tún pè wọ́n lọ́dàlẹ̀. Ọlọ́run mi ò. Kábíyèsí o. Ó tún pè kábíyèsí yẹn lọ́dàlẹ̀. Ìyàwó wọn fi wọ́n wé ṣe ń di. Ó kò sí nǹkan tí ò sọ tán nípa wọn. Tá bá dẹ̀ wá lọ wá bọ̀. Irọ́ ló bá dé. Ebú yìí ti pọ̀ jù. Kí ló dé? Mọ́mí Fúnkẹ́, orúkọ tẹ́ pé yẹn náà ni. And these are the same people you claim you're fighting for. These are the same people you're coming out to tell Mommy Esabod and others that wọ́n sọ̀rọ̀ sọ́ba. Look at you. Gbogbo àṣírí tẹ́ jọ ṣe ó ti sáré gbé jáde fún wa. Ó ti sáré gbé jáde fún wa pápápá. And none of those people calling in could caution you and tell you, even though whatever you think you want to say that has no evidence and no proof, you should have been more discreet and careful with what you came out to say. Abba. Mi sọ jù bẹ́ẹ̀ lọ. Kábíyèsí o, ọba elégese àbí? Kábíyèsí o. Ọ̀rọ̀ ṣe ni lẹ́nu gbò, ọ̀rọ̀ ṣe ni lẹ́nu hà, àbí máa lọ yẹn sọ. Eléyìí lè kú ìjọ rẹ̀. Bẹ́ẹ̀ ni ó ṣe transfer o. Àwọn olólùwò ṣe transfer mọ́ mi sí best. Ó ṣe transfer. So ẹ̀yin èèyàn mi, mo lérò pé ìkan àbí méjì I understand díẹ̀ nínú show wa lẹ́ni. Àti understand bó ṣe ń lọ. Gbogbo show tèmi ó ti yé wa. Ọ̀rọ̀ lórí proof ni. Kò dẹ̀ sí nǹkan tó jọ pé mọ́mì Dorcas Adeyinka lọ sí ibi tán lọ. Ìyá oníyàwó Naija, àwọn ní London wọ́n gbádùn. Irọ́ burúkú tó ń pa káàkiri òun lẹ ń gbọ́ yín. They would stop at nothing. They will stop at nothing to ensure pé àwọn ṣá create content irọ́. And they want people to use it láti máa drag Dorcas Adeyinka to no end. Bẹ̀mí mọ̀ pé ìjọkànjọkàn ṣá. Ìjọkànjọkàn ṣá. Justice àbá gbogbo wọn pátápátá. Ẹ má gbàgbé June 4 ló yẹ kí court case bẹ̀rẹ̀. Wá àmọ́ tí strike ìtàn ló fẹ́ lọ Naija yìí. Oh, you know her very well. Wow. Can you imagine? Ẹ bá wa ṣe wọ́n pẹ̀lẹ́, ẹ bá wa kí wọn. Ẹ bá wa ṣe wọ́n pẹ̀lẹ́. Ó terrible o. Ẹ bá wa kí wọn pa fíìlì fún wọn. A fíìlì fún wọn. So, June 4 ló yẹ kó ṣẹlẹ̀, but strike. But mo mọ̀ pé after strike, we'll fix another date. We'll fix another date. We are still on justice for what? For Iyabeji. We are still on justice for who? For Iyabeji.
justice for owó poly bag, justice for FCMB accounts, justice for the clothes, the baby things with them, justice for everything they've done to Iyabeji. Exactly, Mommy Funke. So that's why I said another date will be fixed. And then we'll start. Àwọn kan náà lọ tí ń bú lawyer wa, wọ́n tí ń bú kóòtù lawyer wa. Wọ́n ní lawyer wa kò lawyer onídùn. Wọ́n tí bú lawyer wa ṣìkìrì bí nǹkan mi. Ọ̀rọ̀ wọn náà ni gbogbo ẹ̀ pé sí. Ọwọ́ wọn náà ni gbogbo ẹ̀ pé sí. Àwọn ló máa parọ́, àwọn ló máa manipulate, àwọn ló máa forí ro nǹkan. Ṣá sọ fún yín pé kò sí nǹkan tó jọ pé wọ́n lọ harass ọlọ́wọ́ ṣíbí níjọ́ ànákọ́ ni àbíká sọ pé wọ́n lọ harass ọlọ́wọ́ ṣíbí. Wọ́n ṣe máa parọ́ nìyẹn láti create unnecessary chaos, unnecessary confusion títa táwọn èèyàn máa rò pé lóòótọ́ ṣe bẹ́ẹ̀ rí yẹn náà tí yẹn náà gbé síbẹ̀ Dorcas fẹ́ pa mí ó tún allege Dorcas of murder. Ṣé rí pé àwọn gbogbo àwọn people yìí nǹkan tó ń ṣe wọ́n máa gbé evidence jáde. Ọlọ́wọ́ ṣíbí náà gbé kí ló tiẹ̀ gbé sórí kíní ẹ̀yẹn náà tó gbé síbẹ̀ tó ní Dorcas you want to pine me, imagine. Ṣé rí pé wọ́n ti ń kùkù kíní yẹn bọ̀ díẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ti ń kùkù ẹ̀ bọ̀ kó tó wá di Sunday kan tó wá sọ pé wọ́n ní wọ́n lọ harass èèyàn kan nílé. Ọláwọn 15 men láìṣe pé wọ́n fẹ́ lọ bá Evans Abanini. Wọ́n lọ jálẹ̀kùn, wọ́n ṣe kíní kan lórí kíní. Láìṣe ex-governor kan báyìí taari tán fẹ́ lọ arrest tó ń pray nínú room. Bó ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n kàn create unnecessary things fún yín. Ẹ̀yin náà nǹkan tó fẹ́ kọ́ ṣá drop nǹkan tó yẹ pé ẹ máa fi máa ní pity, ẹ fi máa ní pity fún wọn. Nǹkan tó fẹ́ nìyẹn. At the end of the day tó bá rí pé ó ti fẹ́ bọ́ máa wọn lọ́wọ́ gbà ẹ lọ máa ti rí tó máa sáré bọ́ta tó máa bẹ̀rẹ̀ sí ní wá máa ṣe ṣáàtì èpè tó máa ṣépè tó máa ṣépè tó máa ṣe oríṣiríṣi. Táwa máa ṣe sympathy chat fún yín. Èmi gan tẹ́ bá ṣọ́ra gan orí chat ẹ̀ lẹ́nu ó ti fẹ́ máa sunkún pàtì kan. Táwọn tiẹ̀ náà ń kọ síbẹ̀ pé I'm crying. Lórí kíni. We are still on justice for Iyabeji and surely we'll get justice. Autopsy, Dorcas Adeyinka ló sanwó autopsy. Kò ń ṣàwọn ló sanwó autopsy. Ẹ má jẹ́ kán parọ́ fún yín. Dorcas Adeyinka ló sanwó autopsy. Dorcas Adeyinka ló sanwó autopsy. Àwọn kọ́ ló san. Don't let them lie to you. Let them give us evidence. Tó bá yẹ pé ó sure fún wọn kó post the receipt. Wọn ò ní lọ́wọ́. Wọn ò ní lọ́wọ́. Wọn ò ní lọ́wọ́. Nǹkan tó fẹ́ fi ọkọ̀ fẹ́ fi òkú Iyabeji jà ni and nothing more. Kò ń ṣe pé bóyá wọ́n ní nǹkan kan bẹ́ẹ̀ yẹn tó fẹ́ fi sọ pé àwọn fẹ́ ṣe justice. Justice fún kíni. Iyabeji was not under our care. She has left since October. She fell sick in October 2023. She fell sick in April 2024. So what nonsense are you saying? How can you say that person is still under our care? Yes, if you say Odowalowa last, yes. And we have proved to you, we have shown you that she has left our custody since October last year. Why are you still shouting and murmuring under our care, Lowa? It doesn't make any sense. So how do you want to prove the murder case? Don't pariwo, don't roju, don't penele ni murder. How do you want to prove it? How do you want to prove it? May the good Lord be with us all. So that's all we have for us today, okay? Tomorrow is another day. We'll come out again and we'll talk. I have a show I want to analyze. Tomorrow I'll bring the show on board and then we'll analyze it. Mo le ma lo page yìí kó jẹ́ backup page mi ni ma lo. Etí mo play yìí gan mo ti gbàgbé backup page ló yẹ kí n lò. Backup page ló yẹ kí n lò. Exactly now. Kò tó fẹ́ ṣe náà nìyẹn. Ìjà náà ló fẹ́ fi Iyabeji jà, nothing more. They just wanted to fight. Òun náà dẹ̀ ló ti ń ṣe. Nǹkan tó fẹ́ máa fi create nìyẹn pé jẹ́ ká fi bà lórúkọ jẹ́ kí n fi lé wọlé irọ́ dẹ̀ lẹ pa. Irọ́ dẹ̀ lẹ pa. Kò lọ sọ́dọ̀ ọlọ́pàá, báwo lẹ ṣe mọ̀ pé kò lọ sọ́dọ̀ ọlọ́pàá? This is the problem. Thank you very much, Mom Veronica. This is the problem we have with you people. Who is feeding you fake
fake rumors, fake informations. Who told you she hasn't been to the police? Because who told you she hasn't done whatever she's meant to do? Who told you that? Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ gangan tí ò tí ṣẹlẹ̀? Tẹ́ ẹ dẹ̀ tí lè sọ fún ọmọ aráyé pé nǹkan tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ lélẹ̀. Ṣẹ́yìn níjọba tó declare yàn ni. Tó wá announce pé kó lọ máa lọ sọ́dọ̀ èèyàn kan, kó lọ máa wanted manager. Kó lọ bá lọ tún sọnù kíní pé manager náà wà wanted. Jọ ṣé pópónà police station tiẹ̀ lọ́n sọ pé wọ́n wà wanted manager. Torí kò yé wa. Kí ni tiẹ̀, kí ni wàhálà ẹ̀? Ẹ dẹ̀ fi wọ́n lẹ̀ kẹ́jẹ́ kan ṣe investigation. Mommy Lola, that's what she did now. She kicked her out now. She kicked her out. Ẹ dẹ̀ ní kó ṣe investigation. Ẹ fi wọ́n lẹ̀ jẹ́ kan ṣiṣẹ́ wọn. Nobody is sweeping anything under the carpet. Àwa náà gan a fẹ́ justice. Àwa náà fẹ́ lọ kóòtù. Àwa náà fẹ́ prove innocence wa. So we're not sweeping anything under the carpet. We're not kidding, we're not. Kò dẹ̀ sẹ́ni tó ní kó wá parí ìjà. Èmi ò understand gbogbo àwọn idea yẹn k'Ọlọ́run ṣàánú wa ni. Ohun tá ń sọ ńsìn ni pé justice for Ìyá Ìbejì. Ìyá Ìbejì sick ló dẹ̀ kú sí hospital. May her soul rest in perfect peace. K'Ọlọ́run bá wa tọ́jú àwọn ọmọ ẹ̀. Ọkọ ẹ̀ tẹ́ wá tì mọ́lé, ǹjẹ́ tí ẹ rò pé Ọlọ́run wà? Ǹjẹ́ ẹ rò pé Ọlọ́run ń bẹ? Ǹjẹ́ ẹ rò pé òun náà lẹ́lẹ́dàá tiẹ̀? Ẹ tì mọ́lé, ó ti ń lọ sí 2 months báyìí. Ẹ tì mọ́lé lórí pé ẹ̀sùn mọ́dà náà lẹ fi kàn án. Everybody lẹ ń fi ẹ̀sùn mọ́dà kàn káàkiri bí aláfiṣe. Lẹ́ni tíyàwó ẹ̀ síkì tó gbéyàwó ẹ̀ lọ sí hospital, tó ta sẹ́ẹ̀tì ọwọ́ ẹ̀ láti gbéyàwó lọ sí hospital. Tọ́lọ́wọ́ Ṣíbí dẹ̀ gbọ́ tó lóun máa gbá ambulance wá tí ò gbé débẹ̀, tí ò help wọn, tí ò assist wọn. Ẹni péré l'NGO tí ò dẹ̀ lè tọ́jú former project ẹ̀, tí ẹ̀ tọ́jú ẹ̀ tó dẹ̀ wá gbé wá kó wá fi yangàn. Ó dẹ̀ dákẹ́ síbẹ̀ títí tẹ́lẹ̀ mi fi gbà. Ìwọ dẹ̀ ni the first person tó wá tún fọ ikú ẹ̀ online. Àṣà ìmọ̀ pé wọ́n gan ti ń retí kíre eléyìí ṣẹlẹ̀ kó tó bẹ́ bọ́ta wá sọ̀rọ̀ ni. Àbí kí ló mú ẹ tó wá assist ẹ nígbà tó gbọ́ pó síkì? Ó ti jẹ́ gbà tó kú ló wá ẹ̀ṣẹ̀ wá ran kankan tó ń pe justice. Tó ń pe justice. Gbogbo bó ṣe ń pe Ṣẹ́gun àǹkó ní family. Ṣùgbọ́n kọ́kọ́ parọ́ pé wọ́n sọ fáwọn ni. Wọ́n ẹ̀ṣẹ̀ wá sọ pọ́ sọ fáwọn. Àwọn láwọn ní kókó gbé ambulance kó máa gbé bọ̀ nílé. Ọlọ́wọ́ Ṣíbí pé landlord pé òun máa gba ambulance. Èwo ni tọ́lọ́wọ́ Ṣíbí láti máa pe landlord ọ̀dọ̀ àwọn Ìyá Ìbejì sẹ́ẹ̀. Ẹ wá ń sọ pé yìí ò ní contact pẹ̀lú wọn. Ẹ ní contact Monokai. Kí ni nǹkan tẹ́ ń ṣọ́ wọn fún? Ta ló mọ tẹ́ ti lọ fi sínú omi? Ìyá Ìbejì ò sì kì bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kọ́lọ́wọ́ Ṣíbí kó tó máa bẹ̀rẹ̀ sí ní pé landlord kó tó mọ ibi tí wọ́n ń gbé. Nǹkan kò ṣe Ìyá Ìbejì gbogbo ìgbà yẹn. Ó ṣe jẹ́gbà tọ́lọ́wọ́ Ṣíbí wá mọ̀ wọ́n, tó rí wọn padà, tó rí wọn he, tó ń pe landlord. Ìgbà yẹn ni Ìyá Ìbejì sì kì tẹ́lẹ̀ mi gbà. Kí ni nǹkan tó mọ̀ kó máa tó ṣẹlẹ̀ sí wọn tó fi ń ṣọ́ wọn káàkiri? Kí ló ń ṣọ́ wọn káàkiri fún? Ìbéèrè tá ń béèrè ni. Kí ló ń ṣọ́ wọn káàkiri fún? Kí abẹ́rẹ́ wo lo fún wọn tó ti mọ lifespan, tó ti mọ iye years tó máa ṣiṣẹ́? Wá sọ fún wa ká gbọ́. Ẹ mọ bó ṣe ń twist ọ̀rọ̀ lọ́rọ̀, ẹ mọ bó ṣe ń manipulate ọ̀rọ̀ tí ò mean nǹkan kan, ẹ mọ bó ṣe ń yí káàkiri. Kí gbogbo wa máa manipulate ká máa twist ọ̀rọ̀ up and down. Ǹjẹ́ ni máa yí àwọn èèyàn lórí pé ẹ máa gbà wá kẹ́? Kí la fẹ́ believe gangan? Baba Ìbejì is still in police custody. Ẹ ti mọ́nu prison láti jọjọ́ ẹ̀, láti Ifọ̀, ẹ catapult ẹ lọ sí Abuja. Ẹ mú owó plane, ẹ wá owó plane tẹ́ fẹ́ fi ṣèkà fún ọmọ yẹn. Ṣùgbọ́n ẹ lè kó owó plane yẹn fún nígbà tẹ́ gbọ́ pé ìyàwó ẹ̀ sick. Ẹ lè kó owó plane yẹn fún nígbà tẹ́ ń tì mọ́lé káàkiri kó tó di pé gbéyàwó àtọmọ ẹ̀ tẹ́ gbé sá lọ, tẹ́ jẹ́ kó mọ ibi tó wà. Ṣùgbọ́n ẹ lè tan owó plane láti gbé láti Èkó gbé lọ sí Abuja lọ ṣẹ̀wọ̀n. Ọlọ́run á bí yín. Ọlọ́run á ṣe kíni? Ọlọ́run á bí yín.
ẹ continue tẹ́ bá rò pé Ọlọ́run ò lè mú yín ṣùgbọ́n tó ní àmọ́ Ọlọ́run ọba yìí kọ́ nǹkan kékeré báyìí ló máa ṣẹlẹ̀ gbogbo nǹkan tẹ́ rò pé ń fẹlẹ̀kẹ̀ sí ẹ wá di ẹni tí ò tiẹ̀ ní lè sọ a ẹ má bá bọ̀ nǹkan kò gbọ́dọ̀ ṣe bàbá àbèjì bó ṣe wà yẹn nǹkan kò gbọ́dọ̀ ṣe ẹ kẹran ẹ dáràn torí ẹ má ṣàlàyé ìdí tẹ́ fi tì mọ́lé láti jọjọ́ yìí investigation ò tí tó tán hospital tó gbéyàwó lọ ǹjẹ́ tí ẹ lọ bẹ̀rẹ̀ káàdì ṣé lọ bẹ̀rẹ̀ admission káàdì ṣé lọ wo gbogbo rẹ́kọ̀dì tí wọ́n kọjọ fún àtògùn tán ní kó lọ rà kẹ́tì ẹ wo kẹ́wo chat yẹn kẹ́wo everything kẹ́wo care plan tí wọ́n kọjọ fún kó tó di pẹ́lẹ́ mi gbà ẹ wo yẹn ẹ wo yẹn ìyàwó ẹ kú ẹni kí Ṣẹ́gun ẹ̀gbọ́n ìyàwó kó lọ tì mọ́lé ẹ kọ́kọ́ wá ń díbọ́ fún wa pé ẹ̀yin ò mọ̀ kankan pa ẹ̀ nígbà tó yálà bí kẹ́ jáde wá sọ lórí chat ẹ̀ lánàá àbíjẹta pé òun lòun spare ẹ̀ díẹ̀ tó tún sọ fún yín pé yes you know ẹ dẹ̀ mú family oní family ẹ dẹ̀ fi wọ́n gbá scores ẹ dẹ̀ ń tì wọ́n dànù pé ẹnì ṣó ń bẹ̀ to what gain to what end ṣé ẹ sọ fún family yìí ṣàpọ́tọ́psì tẹ́ ń tì wọ́n sí ṣọ́n rí bọ́ọ̀dì ọmọ àwọn torí ńgbà tó bá máa rí bọ́ọ̀dì ẹ̀ ẹ má lọ parọ́ fún wọn pé bọ́n ṣe gbé bọ́ọ̀dì ẹ̀ nìyẹn o ẹ tètè lọ máa play autopsy fún wọn kọ́ tètè máa rí gbogbo oríṣiríṣi design gbogbo àwọn oríṣiríṣi shape and design tó máa fún ọmọ wọn tí wọ́n á ju àwọn logo designer logo sí lọ ẹ tètè lọ máa ṣẹ̀yẹ̀ kó máa yé wọn ẹ̀yin gan lẹ ń kọ̀ sí pain fún family torí ń gbà mí tó kù bá kú tí ò bá ti wọlé a máa cause more pain tó kù bá wọlé èèyàn á rí àrídájú pé okay fine ẹni yìí ti wọlé kọ́lọ́hun wá bá wa fọ̀run kẹ́ kọ́lọ́hun wá ṣe kíni kọ́lọ́hun wá fún wa ní ọkàn gbàgbé àmọ́ tó bá ṣì wà lórí ilẹ̀ ọkàn wa ṣì máa wà ń bẹ̀ ẹ̀yin gan lẹ ń fa ẹkún fáwọn fámìlì yìí ẹ̀yin gan lẹ jẹ́ káwọn fámìlì yìí gbádùn ìyá àbèjì ẹ̀yin gan lẹ dá ìrìn àjò bàbá ìyá àbèjì o àtìgbà tẹ́ ti lọ ń fọlọ́pàá tọkọ ẹ̀ mọ́lé ló fi lose iṣẹ́ tó ń ṣe ní lọ́mà ẹ̀yin gan ni rúsídá ẹ̀yin ni àwa ní proof gbogbo oore tá a ṣe gbogbo ilé tá a gbà á ní bọ́ba ní ọgbà gbé wá á gbé lẹ̀ á ṣó wọn gbogbo bá a ṣe ń oúnjẹ gbogbo receipt gbogbo transfer every month monthly payment gbogbo ẹ̀ la ní ẹ̀yin náà gbé tiyín síta ẹ rí nǹkan kan sọ ju pé ilé ọlọ́wọ́ síbí ló wà ó dẹ̀ ti jẹ́ wá pé pálọ̀ lòun ń sùn sí ilẹ̀ ńlẹ̀ lòun ń sùn sí pẹ̀lú àwọn kíni pẹ̀lú àwọn tọ́jọ́ ń dáná ẹ̀yin dẹ̀ parọ́ fáwa pórí bẹ́ẹ̀dì ló ń sùn sí ilẹ̀ ńlẹ̀ lọ́wọ́ síbí àtàwọn ọmọ ẹ̀ ń sùn sí ṣé rí pé irọ́ ti pọ̀ jù ṣé rí pé wọ́n kàn yí irọ́ yẹn ni thank you so much mommy Solo Shola Daniels ma ṣé rí pé wọ́n kàn twist wa pẹ̀lú irọ́ ọ̀tọ̀ ló máa sọ yìí ní ọ̀tọ̀ ló máa sọ lọ́la tó bá ti rí pàṣírí fẹ́ tú ìgbà yẹn ló máa mọ̀ pé ìyá látìyẹ kan ó ẹ̀pù dọ̀kásì ìyá onípọ̀mọ́ ó ẹ̀pù dọ̀kásì ìyá onítìró ó ṣàwádà gbogbo ẹrú tó bá ti rí pàṣírí wọn ti fẹ́ tú nǹkan tó strategy tó máa gbé wá nìyẹn pín àwọn èèyàn á tún deviate pé ẹni tó ń ẹ̀pù ẹ̀rí ẹni tó ń rírí ẹni tí Dorcas ò bá sọ̀rọ̀ rí ẹni tí Dorcas ò rírí tí ò sọ pé ẹlò àwáyù rí òun ló máa gbé wá tó máa bẹ̀rẹ̀ sí ní sọ just because you had issues with them or maybe you are asking them for something they are not doing it for you or you want their backings they are telling you excuse me I'm not doing this or I'm not into this òun lè ṣe gbọ́ gbogbo làbárì oore tó ṣe fún ọbẹ̀ léjèsè tó wáyé kábíyèsí lẹ́ẹ̀kan sí ẹ má bínú gbẹ́nu mi dákẹ́ torí àwọn náà ó lè dọ̀lá ń sìn káwa náà dó lórí báyìí kan ó bu ó ṣe mọ̀ àmọ́ lórí ìkànnì yìí o Àbíkẹ́ ò yẹ lẹ́ni tó máa sọ fún anybody pé wọ́n lọ bú ọba o pẹ̀lú gbogbo chaati tó ṣe léyìn o
In fact, tó bá lanu bọ́ta sọ pé èèyàn kan bú ọba. Ó yẹ kó àwọn èèyàn mú láti ibi tó ti ń ṣe show yẹn. Kọ́kọ́kọ́ fọwọ́ scrape fègèlè tó bá gbé sórí dànù. Yeah. I don't know. No, ni. I don't know. I think around this time, no, ni 2 years ago, no, ni. I think it's around this time, 2 years ago, or around that December period. So it should be December 2021, around November, December 2021, stroke January 2022. Do you understand, Mommy Shade? It's around that time, around December 2021 stroke January 2022, because show Timo play, Ti Baba Beji sorrow. I think that show is in January, if I'm correct. That show is in January. Oh, like with January in the show, January, February or so. I'll go and check the date. I'll get back to you. And to understand, I'll get back to you. I'll get back to you on that. I'll check the date. So, ain't me. I need read you by law. Eshegon, thank you all for joining me. Thank you. This is after 10. I need to put my baby sleep. So thank you all for joining me. I appreciate you. Moro party learn 1 or 2 things. Not in the show. False accusation of get out. False accusation is a very huge offense. It's a criminal offense. So let's be careful with the way we slander people or with the way we talk. We accuse them wrongly. Let's be careful. Defamation of character is a no-no. Be careful of what you say. Tabanja, careful. If you have your evidence, yes, you can go ahead and say whatever. So don't beer you put the evidence that evidence don't just come out and talk. Don't just come out and start talking because any to evidence ikoto she so fun pe nkan bayi lo se. Iwo wa believe pe wo na fe get back sin. O wa son kan iro. Teniyan ba slam we pẹ̀lú lawsuit. How malicious lawsuit. How win e monoka. Eleyi o se pe wọ́n lo ẹ̀sìn. How win e. So let's be careful. Ọlọ́run ade ko wa mo se. But still on justice for Iyabeji. We will not relent. We will keep saying it. We will keep throwing the questions out there for people to listen and learn and know anything so toro at any to confuse Iyabeji ja for no basis. Ibi bayi no la mawa. Ben yo olori ni o. Call me olori. Olori adi. Le so no. Olori is olori no matter what. Ba joba high class. Ko ba joba big palace. Ko ba joba small palace. Olori no ni. Olori no ni. Bin de function wan pe mi lolori. Olori lagbaja of Kinikon land, Kinikon kingdom. Eshiro. Ben ni ma un ro wole ni, un shako wole ni. Ben. Olori is olori. So my people, thank you so much. Yeah, I appreciate you. Thank you all for the stars. I appreciate 2,420. I appreciate you. Thank you so very much. Thank you. Eshe gan mo dúpẹ́ kò ní tán bẹ́ẹ̀ o. A tún máa pọ̀ sí ni. Thank you all. Olórí ẹlẹ́sìn. Thank you all. I appreciate you. Eshe gan. Let's keep the support rolling and let's keep the drum of support. Let's keep it rolling for Dorcas Adeyinka Empowerment Foundation, okay? Ni dúró, deni dákẹ́. We will continue to execute our lovely projects under that foundation. Nǹkan tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ní rọ́dẹ̀ ló pa, a máa continue náà ni. Whatever it is right now, it is what it is right now, but that doesn't mean it's the end of the world. Do you understand? Things will happen, issues will happen. Ìyẹn ló fi ń pè yàn ní kíni, ló fi ń pè yàn ní leader, ló fi ń pè yàn ní ọmọ obìnrin. And of course we all know Dorcas Adeyinka is a leader. So of course she knows. Gbogbo àwọn nǹkan báyìí náà máa ṣẹlẹ̀. Gbogbo àwọn nǹkan báyìí náà. Àdúrà la máa gbà pé tí gbogbo wọn bá ṣe ń gbé bọ̀ kó máa borí wọn mọ́lẹ̀ papọ̀, kó máa borí wọn. Bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn. A máa rẹ́rìn ayọ̀ nígbẹ̀yìn agbára Ọlọ́run. Let's keep it up. She's okay, she's fine. Okay? We've not heard from her for long, but I want to believe she's okay. She's fine. She's just keeping her cool. She will come out when she needs to come out. She will address us
where she needs to address us. She is perfectly fine. For those of you in my inbox asking, I'm sure she is fine. And we know the same dark do you understand? But I believe she's fine, and I know she's fine. She will address us if she wants to address us. So just keep calm and keep cool, and the good Lord will be with us all. Thank you so much. Thank you so much. Mommy Mopelola Olufunke, how you doing, ma? Hey, Mommy Adiola Jinodu. Welcome, Mommy Rita Olowa. Olowo Shaye Benio. Once it's going up again, one battle must surface. One is exactly, but the more you grow, let me tell you, the more you grow, the more you face some things in life. Even in my Quran, Allah makes me understand that the more to mba shori fun, the more lo ma test. O la se ma gba ladura pe ma ṣe àdánwò abale ma so ma ṣe àdánwò tó ma ga ju ẹ̀mí mi lọ fún mi Ọlọ́run, then àdọ́tán mi ò fẹ́. But that's why Ọlọ́run ò ní test ẹ, it's a lie. God will test you and see, okay? And there are times when ìgbà mi kò kí n ṣe àtọ̀dọ̀ Ọlọ́run, kò kí n ṣe àtọ̀dọ̀ Ọlọ́run gangan. Ìgbà mi máa ń wà tó jẹ́ pé lára àwọn èèyàn tá a jọ wà, àwọn abínibí àbí bá lè máa sọ, àwọn èèyàn ìkà, àwọn èèyàn èṣù, àwọn tí ò réyàn kéèyàn progress, lára wọn náà ló máa lọ dìde, ló máa bẹ̀rẹ̀ kátikàti. Ìyẹn náà wà dáadáa. Ìyẹn náà wà dáadáa tó máa ń ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀dá Ádámọ̀. Wọ́n máa fọ́ọ̀mù gáǹgì ni, wọ́n máa fọ́ọ̀mù kákọ́s pé ṣóhun nìkan ni. Ìjọ́ kìíní àná ó gbé Lexus wọlé, 2 days ago nísìn ó tún ti gbé Jeep, ṣóhun nìkan ni. Wọ́n wá lọ mú pé àmọ́ tá máa ṣe já lọ bẹ́ táyà Lexus yẹn, ṣó lóhun gbọ́n ni. Àwọn èèyàn wọ́n máa ń ṣe tọmọkọ irú ètò gbogbo ìta ń rí yìí sí ẹ ti rí pé èyí tó ń ṣẹlẹ̀ tí ìyá àbèjì yìí ẹ ti mọ̀ pàbí kẹ́ni ó ti sọ pé òun lòun spare ẹ̀ díẹ̀ eléyìí ò ṣe trials látọ̀dọ̀ lọ́hùn. Àwọn èèyàn ló jókòó lọ́wọ́ pé lójú wá bí o jẹjẹ yóge o tún wá lọ jàre táyé ṣé wọ nìkan ni aṣọ rẹ ìwọ ló ṣe project massively yìí. Ìlara ni gbogbo ìjà tẹ́ẹ̀rí tó ń jà yìí. Ẹ gbàgbé pé ń bọ́ta ó wá ń sọ fún yín pé òun ju bó ń ṣe wà lọ, èmi Àbíkẹ́, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ò wọlé. Ìlara ni gbogbo eléyìí. Tẹ bá gbọ́nu speech ẹ̀ gan ẹ̀ mọ̀. The fact that Dorcas Adeyinka visited the palace yẹn báyìí ó wà lọ́kàn ẹ̀ láti ó ti gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ó ti ń wo ọ̀nà tó ń fẹ́ fi ṣe nǹkan tó fẹ́ fi ṣèkà kò rí láti jọjọ́ ẹ̀. Gbogbo petition tó ń kọ Dorcas náà l'evidence títí ẹ̀. Òun ló ṣe wò pé tí ìyá àbèjì yìí mi ò ní gbà. Irọ́ dẹ̀ ni. Thank you so much, ma. Irọ́ dẹ̀ ni. Òun lè rí tó ń sọ yẹn pé òun ò ní gbà justice for kinní kan, àwọn family, àwọn gbà kan. Ṣé family tí ò ná ní iye ọmọ ọ̀nà ni? Ṣé family tó lé ọmọ dànù? Ṣé family tí ò rí ọmọ wọn tí wọn ò dẹ̀ kí ẹ̀? Ṣé family tí ò pariwo síta? Family tẹ́jọ́ ń ṣọ́ lẹ́sẹ̀ ṣeré nílùú tán wà? Family tí ò ráyè tèèyàn kan? Lọ́ wá gbọ́ pọ̀ mọ́ wọn kú, lọ́ wá dìde lọ́ láwọn justice ẹ wá gbé wọn láti bẹ́ẹ̀ gbé wọn lọ sí Àbújá. Ẹ ń rù wọn káàkiri. Àbújá tí wọn ò dé ńgbà tọmọ wọn wà òkè báwọn ń wá ọmọ. Ṣùgbọ́n ńgbà tí nǹkan ṣẹlẹ̀ òun lẹ wá lọ catapult ìyá wọn látòdò dídé Àbújá Ìbàdàn ẹ catapult wọn lọ sí Àbújá. Ọlọ́run rí yín. Ọlọ́run ṣe kíni? Ọlọ́run rí yín. Ọlọ́run á dẹ̀ san oníkálùkù lẹ́san tó dá. Ẹ ṣé gan mo dúpẹ́. Ẹ jẹ́ kí n máa lọ. Thank you so much. I appreciate you, okay? I'll talk to you tomorrow, inshallah. Do have a lovely night rest. Bye. Love you.